KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó Odùduwà. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. KOIKIMEDIA ṣàwa ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. KOIKIMEDIA àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. KOIKIMEDIA àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. KOIKIMEDIA àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. KOIKIMEDIA àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. KOIKIMEDIA àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni. KOIKIMEDIA àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. KOIKIMEDIA àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. KOIKIMEDIA àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódì kẹta. KOIKIMEDIA àwọn ní bàbá. A dúró tán, a tún pèrègèdè. KOIKIMEDIA àwọn ní bàbá.
KOIKIMEDIA, we bring you work closer to your doorstep. KOIKIMEDIA is around To give us latest. Is around To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. KOIKIMEDIA is around. To give us latest. KOIKIMEDIA. ọmọ adéyẹmọ o ìwọ náà kọ́ olódùmarè ọba ní gbé ọ lárugẹ. ẹsẹ mo dúpẹ́ o. Sunday o Monday. ẹsẹ mo dúpẹ́. mọ́lẹ̀ bákábáká wọn ò lè mí mọ́ o ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge ọ̀sẹ̀ rùbà wọn ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ o ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. ọmọ adéyẹmọ tó ní sọ pé àwọn ọgbà tiẹ̀ ọmọ ọkọ lóògùn ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìwò bí ọba ṣe sí ẹjẹ afọ kí ni bẹ nínú ọgán ọmọ adéyẹmọ tí ń dún mọ̀húrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dún mọ̀húrú mọ́ o Sunday ọmọ adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọbẹ́mú ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀ tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbọ́rọ̀ máa fọ́ọ̀kù ẹni ẹ bá wọ bẹ́ẹ̀ ọmọ adéyẹmọ ti di bí àlọ́ yìí. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. ọmọ adéyẹmọ o ìwọ náà kọ́ olódùmarè ọba ní gbé ọ lárugẹ. ẹsẹ mo dúpẹ́ o. Sunday o Monday. ẹsẹ mo dúpẹ́. yé máa gbọ́ o ti gbogbo olù ọmọ adéyẹmọ o dé wọn mọ́lẹ̀ bákábáká wọn ò lè mí mọ́ o ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge ọ̀sẹ̀ rùbà wọn ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ o ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. ọmọ adéyẹmọ tó ní sọ pé àwọn ọgbà tiẹ̀ ọmọ ọkọ lóògùn ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìwò bí ọba ṣe sí ẹjẹ afọ kí ni bẹ nínú ọgán ọmọ adéyẹmọ tí ń dún mọ̀húrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dún mọ̀húrú mọ́ o Sunday ọmọ adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọbẹ́mú ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀ tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbọ́rọ̀ máa fọ́ọ̀kù ẹni ẹ bá wọ bẹ́ẹ̀ ọmọ adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o ọmọ adéyẹmọ Ìgbòho ṣá yé orí èrè àpilẹ̀ ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ó ṣeun bẹ́ẹ̀ lọmọ ọgbọ́n ṣe ìwọ lọ́pàá gàmbàrí nípa ìsìn Sunday ọmọ adéyẹmọ ọ̀pá gàmbàrí nípa ìsìn ọ̀pá fúlàní nípa ọjọ́ ìsọlọ́pọ̀ ya onítọ̀ ọmọ adéyẹmọ Sunday Ìgbòho ṣá pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ ntẹ̀láwùjọ ọ̀lẹ́lẹ́ mo lẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá yẹn jìnnà sí àwọn bàbá rẹ mo délùú mo dáhàrin òde wá di méjì bá rẹ ta àlọ́ méjì bá rẹ ti àgàdàrin ó di méjì bá rẹ gbẹ̀ndínlógún kó kan ìlà àárọ̀ bẹ ní kókó olé wọn sàgàdà nínú bí àwọn rẹ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ìṣòwò akọ̀níṣẹ́ ọlọ́kọ̀ iná ìṣèjì ìbàlẹ̀kẹ̀ ọmọ adéyẹmọ yé Sunday Ìgbòho sàmà tó ogun ní nánilógún ogun ló ní ilé àárọ̀ ogun ni wọ́n fi jagun jù yé gbégbé ń jẹ́ bóògùn ọ̀jẹ̀ ẹjẹ́ nira wa lóògùn ọ̀nà Sunday ọmọ adéyẹmọ Ìgbòho sà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni wọ́n wá gbọ́ o àṣẹ ọlọ́dà yìí o ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ adéyẹmọ o dákun mọ́rù làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú má fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ́pò tó dùn wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹni tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi ṣe ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jùwọ́ wọn ò dùn mí ẹjọ́ òrodò lọ sí nípa méjì kọ́ o ẹni tó lúwa fi sẹ́rán ọ̀gàtọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ adéyẹmọ ló fẹ́ra tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ́ ọmọ adéyẹmọ o wọn a máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn ọmọ èyí wọn ní kàkọ́ máa ṣe ara rẹ̀ nípò dànù ìmọ̀jú ayóyè pọ̀ ní kó lọ́wọ́ ọ̀run wá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ òsì bàtàrí òní gbúrú olùkọ́ tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ti jagun ṣáájú ilẹ̀ Yorùbá
wọ́n mọ fi ọ̀tí ọ̀gẹ́gẹ́ ni kó o dúwà ọlọ́fin ọba àtàlà pásọ̀rọ̀ àjàká ajẹ́ngẹ́tíẹ̀lẹ̀ ẹ̀fúfọ̀ fẹ́rí tánáfọ́kúnlá òmùlẹ̀ mẹ́rú ọmọdékùnrin sábà aborílá aborí koko alùpùpù àbá àgùnbù ògèdèǹgbé ẹgbẹ́gbùngbùrò lẹ̀ jẹ́sà ṣàgó. máa gbọ́ náà sẹ́ńdọ̀ ọmọdé yẹn mọ́ o ń bọ̀ ṣàgó tí mo gùn làyà wáyé náà ọmọ adéyẹmọ Ìgbòho ìsàmbolo ti ní pẹtupẹtu tiẹ ṣe ọgbàrúgbà lárúgbó ọdúnbọlọ rẹ jó ogun lẹyà ọsẹpẹyàrin kání ẹ máa ń de bàbá rẹ lọ òrùkàtàrí gbàgbà kání ẹ máa ń de bàbá rẹ lọ alárúgbó parúmọ Sunday ọmọ adéyẹmọ ní oṣù lójú òde gbangba Sunday ọmọ adéyẹmọ ó ti di kókó ọdù ó ti wà lókè ẹni ẹ bá ní ọjà kọkọ máa kú ni máa gbá o sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ òòrí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ̀kún Sunday ọmọ adéyẹmọ Ìgbòho ọ̀sà òòrí ni wọ́n ti ń wo sọ àkísà máa gbá o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja àfọwọ́tì ká tì í débi tó lápẹ̀rẹ̀ ẹja àfọ tẹ́lẹ̀ èmi ju ìwọ òdù mi kò lè gbé wa débi kankan pa akọ́dà ayé ọgbọ́n ẹja àpawọ́pọ̀ ká bí ẹni tó lu wá fi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oyin bọ́ yẹn sẹ́wọ́n máa fara oyin ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú ó dé ìwọ̀n tọ̀tọ̀ gan ni Sunday ọmọ Adéyẹmọ yé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ni ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ́ ẹ̀ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ ò ní gbogbo nǹkan ọba tó ń àtúnpadà bọ̀ ìmọ́lẹ̀ thank you. àrò ọ̀rọ̀ mọ́ gbogbo nǹkan ọba tí ń jẹ́ àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ òní wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo nǹkan ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ orí bẹ́ẹ̀ gbólẹ̀ wọ́n mọ fèyísè lọ́lé wa kì í ṣe é mọ̀ wọ́n lè bí lẹ́rìí wípé ìdálọ́kọrin ìwòtọ́ lápẹ̀rẹ̀ lágbájá ní tàmẹ́dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrè ọmọ wọn ló gbòmọ̀ṣọ́ ajílété mo bólúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. Happy Sunday and welcome to KOIKIMEDIA Live. My name is Koiki and I say good morning, good afternoon, wherever you're joining us from. And I always say you're welcome to the self-determination platform. We have different platforms, we have different people that do different things. But when you're on this platform, we discuss the total disintegration of the crazy country called Nigeria. As you're settling in, share the broadcast, invite your friends and family, and let's discuss again today. A lot of activity is happening. We are almost now in a very, very important week. The week of hope, the week that determines so many things as we move into the next phase of the movement.
Mo kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri látara pé à ń dúpẹ́ fún ọba Elédùmarè tó ti pé lénìí a fẹ́ kí bàbá wa alànà. Today is his birthday. Next week is also the final week. Tamasi Yawa. We're all going to be on the ground. There's going to be a lot of activities. Next week, Amasi Babawa no. We might not totally agree with everything he has done, but we will also be present at his burial in Akure, in Ondo State, and that is Akeredolu as well. So a lot of activities to discuss today. So as we are celebrating Professor Adebanji Akintoye's birthday, I'm going to open the phone line so also all your concerns. If you have any question regarding interpello, like I say, we all have to find our way down there, but we hope that many people will support as many different platforms. Tabarent Moto Tobacco, that is for Thursday, return us back to Ibadan for Friday, and then everybody can move from there. But based on so please share the program. Media as well. OLAYOMI Koiki. Also the official spokesman for Dr. Igboho. I know a lot of you want me to say so much on Igboho, but like I always say, security of Igboho is very paramount to me. I don't discuss that on the social media. I do not come out to talk about it. But what I can say is that we will go ahead with the burial. Nothing has changed. Nobody should say anything contradictory to what has not been presented by myself and Comrade Sholako Bodoku, and probably the closest family. But Chief will let me know if any of his family will speak on his behalf. He will give me the notice. There is not going to be any press that will say otherwise. Interval Bonita, Tico confirm Lato Dominibi by. You're listening to something else. Nothing has changed. The burial arrangement still stand as it is without no changes. We will be moving the body from where it is currently at the mortuary, and then from there we will move it to Igboho town. It's a beautiful town. We'll be telling you more about it. So if anybody is saying anything otherwise, Ajepe Eyile follow platform tí wọ́n ní kó sọ̀rọ̀ on behalf of Olóyè Igboho. I will speak as is directed me. All he has said to me is, àwọn retí gbogbo wa ní ọjọ́ Thursday àti ọjọ́ Friday. That is the message tó ń wá látọ̀dọ̀ CSI tí gbogbo wa mọ̀ sí bàbá wa Dr. Olóyè Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ò sọ nǹkan kan mí jù yẹn lọ pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kájọ pàdéra wa lágbára Elédùmarè nílùú Ìgbòho níbi tí ìsìnkú máa wáyé. A máa play àwọn audios tí ó ti wà níta tẹ́lẹ̀ látọ̀dọ̀ Comrade Sholako Bodoku. I spoke with her yesterday. There's still a lot of needs to be done. Tí wọ́n bá ń sìnkú, ìnáwó rẹpẹtẹ ni. Most especially irú eléyìí tó wà níwájú wa. It is not a joke. I won't be greeting everybody for now because this is a very, very special, important program and the hands are full. But mo fi kalẹ̀, mo fi kí gbogbo wa tá wà lórí ìjókòó, mo kí gbogbo àwọn bàbá, mo kẹ́yìn ìyá, mo fẹ́ kí ẹ bá wa pín ètò yìí. A lot of information you will take with you, but ṣólóyè ń bọ̀. Those questions I don't answer on this platform. I have told you continuously, but kí gbogbo wa ká pàdé bàbá wa, ìyá wa, kájọ pàdéra wa nílùú Ìgbòho. Gbogbo wa là ń bọ̀. That is just the message. Mo gbọ́ tíyàn kan pè mí lánàá, Mr. Koiki, ẹ má tún confuse àwọn èèyàn. Nígbà tí ẹ ti tún sọ pé olóyè wà ní Germany, àwọn kan máa fẹ́ rò pé bóyá olóyè ò ní wá mọ́ ni. Mo ní èmi ò mọbi tí ẹ ti ń gbọ́ all kind of information. You listen to me. Olóyè ti fi voice síta. Bó bá wọn ẹni tó fi gbọ́ voice yẹn
tó ì tí gbọ́ tẹ́lẹ̀, màá try láti replay kẹ́ lọ tún gbọ́. My own message is Olóyè is still in Germany, so the burial is still on Thursday and Friday. Ṣé kí n sọ fún yín pé Olóyè wà nínú Nàìjíríà ni tí mo dẹ̀ mọ̀ pé inú Germany ló wà? So I don't understand. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, please do not mix my words. I'm I'm an intelligent man. I am not stupid. Mo mọ tí mò ń sọ, mo dẹ̀ mọ̀ pé tí mò ń sọ, bẹ́yìn tẹ ní làákàyè ṣe ń gbọ́, ẹ ní làákàyè. So I don't want anybody to call me for ṣólóyè máa lọ́lé, kẹ́ máa béèrè lọ́wọ́ mi ní ẹ̀yìn. I won't answer those questions because I have also understand that in táwọn ọmọ Yorùbá fẹ́ ni pé a fẹ́ òtítọ́ because a ti wà used pẹ̀lú irú àwọn olóṣèlú tó pọ̀. Olóyè ti sọ̀rọ̀, ó ti sọ tóun fẹ́, ó náà fẹ́ sin ìyá òun, ó náà fẹ́ sin ìyá òun. Ìyẹn ọ̀dẹ̀ ń sin ìyá àyàn lẹ́ẹ̀mejì, ẹ̀kan nìyẹn máa sin. So I don't know why we are very worried and scared pé a fẹ́ wá sin òkú. Òkú la kúkú fẹ́ wá ṣe. If anybody has other plans, a máa gbọ́n tí bàbá Akintoye sọ lórí ẹ̀. Bàbá wa alànà tí a máa kọ́kọ́ kí ká tó wọnú ti òkú lọ. Nítorí pé bàbá lè ní ara àwọn bàbá tó wà pẹ̀lú bàbá Awólọ́wọ̀ tí a lè sọ pé lótìtọ́ lódodo bàbá yẹn dúró dáadáa. Bàbá ò ṣeyèméjì, bàbá ò ṣeyèméjì. Bàbá olóyè tí à ń pè ní Professor Banji Akintoye ó ṣeyèméjì. Lára àwọn tí a lè sọ pé lótìtọ́ àwọn bàbá tó ṣì wà láyé tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Kò ń ṣe pé àwọn bàbá tó kù náà nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, but báwọn ṣe ń bá wa gbé ọ̀rọ̀ Nàìjíríà àti ìran Yorùbá is a different thing entirely. And this is the reason why we are grateful to have Professor Banji Akintoye with us at this very important time in the history of our life. Ẹ jẹ́ ká kọ́ imagine pé bàbá Akintoye àwọn náà sọ̀rọ̀ pé kí Yorùbá kó dá dúró látara inú ìlú tá à ń pè ní Nàìjíríà. As we all know, I am operating from my house and I love my family. And if you're one of those tí tó bá ń gbọ́ voice àwọn ọmọ kéékèèké ó máa ń dàbí pé ó ń rí yín lára. I don't have anything than to say just walk out of the broadcast. Àwọn ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. You will not see their face, but they will be speaking. You know, they can control their voice, but I cannot tell them much to say. Ọmọ kìí mọ àlórí program. So tó bá yẹ pé ò like ọmọ kéékèèké, tó yẹ pé ò ń gbọ́ voice, wọ́n ń dáná nínú kitchen. I am operating from the house. Torí pé a ti pariwo títí pé kẹ́ fún wa ní enough ká lè lọ fi set up níta. But nígbà táì tí ì rí yẹn, that means I am operating from home. Àwọn kan dẹ̀ ń sùn lókè. Mo dẹ̀ tún lálejò nílé. So that means and I want to get this broadcast out because I have a very long day. Mo ní láti lọ kí mom sí mi ní Sunday. So that is why you will not be upset. I'm sure most of us know that by now. Torí pé ẹnìkan máa jáde nísìn. A ní kí ló dé tí mo ní káwọn ọmọ lọ sókè. Àwọn ọmọ tiẹ̀ ló máa lọ sókè tí wọ́n bá ń ṣe nǹkan ayẹyẹ, tó bá ń ṣe nǹkan tó dáa. Torí pé púpọ̀ nínú yín nínú ilé yín ẹ jẹ́ káwọn ọmọ yín mọ̀ pé Nàìjíríà ìlú òfò ní burúkú ni ẹ ṣì ń tàn wọ́n. Ìyẹn míì pé kọ́ máa èmi náà wo DJ Copy láàárọ̀ yìí tó wà ní mọ́tò. Wọ́n wò pọ́nmọ́ ti wà stress. Kò tẹ̀ má rí ọlọ́njọ́ orí ní ọkọ̀ tó dáa. Èmi náà like Davido. But ẹ jẹ́ káwọn ọmọ yín mọ̀ nínú ilé pé ìlú òfò ní Nàìjíríà ní choice ni. But púpọ̀ nínú yín fi sọ yẹn a máa débẹ̀ láìpẹ́. Èmi ò dẹ̀ ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn mo ti jẹ́ káwọn ọmọ mi mọ̀ tó bá ń sọ ní Nàìjíríà fún ní school lóòótọ́ wọ́n lè máa sọ Áfíríkà pọ̀ ìlú òfò ni ẹ bá ti dé inú ilé ìlú burúkú ni torí ìlú tó kó bá bàbá yín tèmi náà fi wà ní bíbá tó bá jẹ́ pé nǹkan dání ní Nàìjíríà ní láti wà níbí. Mo kí bàbá wa alànà lẹ́ẹ̀kan sí I will love him so much and we appreciate the work he's doing on behalf of we his children. Àwa lọmọ tí bàbá bí tó pọ̀. Bàbá bí ọmọ káàkiri gbogbo ilẹ̀ àgbáyé. Lótìtọ́ àwọn kan bú bàbá oríṣiríṣi nǹkan ló ń sọ ìyẹn ọ̀kan wá.
ní tó bá wùn ní kẹ́ sọ. Bàbá yìí àwa rí gẹ́gẹ́ bí bàbá tó dúró látara pé ó rí future, ó wá rí pé kò sí future nínú Nàìjíríà. Kí ni bàbá dẹ̀ ṣe? Bàbá gidi tó dúró ti àwọn ọmọ ẹ̀ látara àìsàn tó ń ṣe Nàìjíríà. Ẹlòmíì ò tí mọ̀ pé àìsàn ṣe Nàìjíríà. Ẹlòmíì ò tí mọ̀ pé àìsàn ṣe Nàìjíríà, because when you do that, I want to drop it. Ẹlòmíì ò mọ̀ pé àìsàn ṣe Nàìjíríà. Àìsàn tó dẹ̀ ń pọ̀ ló ń ṣe Nàìjíríà. Malaria ń ṣe, economy, insecurity, ethnicity, identity theft. Ìtó bá wù ẹ̀yin náà kọ sábẹ́ ètò. So à ń dúpẹ́ fún bàbá pé bàbá dìde lásìkò tí ó yẹ wọ́n. Torí kí ni the best thing, you know, at 89 kí ló ń fẹ́? A sì láwọn bàbá kan tá a fi dárúkọ ká fi wọ́n sílẹ̀ láàárọ̀ yìí. Tó yẹ pé àwọn bàbá yẹn tá bá wò wọ́n lọ, wọ́n sì ń sọ pé àwọn fẹ́ kí Nàìjíríà rí bákan. Everybody knows that Nigeria cannot be restructured. Gbogbo ẹni mo fi sọ. Ẹ bá mọ Tinubu sí tó kàn mí. Problem tí ní ẹ̀yin tẹ́ mọ̀. Tinubu ò lè offer yín nìkan tẹ́ ń fẹ́. A máa negotiate pẹ̀lú ẹ̀. Tó bá dẹ̀ gba negotiate, ká lọ múra, a máa jà, a máa jáde rally padà again. A máa kó tension bá federal government. Èmi náà ń bọ̀ nísàlẹ̀, àjọ máa ṣe ni. Èmi ò sọ ti diaspora mi torí pé gbogbo diaspora kò ló máa sọ̀kalẹ̀, àwọn kan ń ṣiṣẹ́, àwọn kan máa sanwó, àwọn kan máa look after àwọn ọmọ wọn. But èmi á fa, ìyàwó mi wà ní kitchen ó ń gbọ́ ní tí mò ń sọ. Èmi ń bọ̀ padà nísàlẹ̀. Ìyàwó mi nìyẹn ń gbọ́ tí mò ń sọ. Ẹ̀yin náà ẹ sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lè ṣe ẹ sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín nílé. À ń padà bọ̀ tó máa le gan ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo ẹnu mo fi sọ. Kò sí ẹ tó bá fẹ́ panu wa kó tètè wá pa wá torí pé àwa ò ní dúró kíró àwọn ọmọ ẹ̀ tí wàá máa pariwo Yorùbá nation ní in another 30-20 years. We must finish the job. Mo kí gbogbo àwọn medias wa. So tí wọ́n ò bá ní àyà yẹn, ẹ má fi ìbẹ̀rù sáwa lára. Tó bá jẹ́ pé Ifá ni, à sọ fún Ifá pé à ń bọ̀. Tó bá jẹ́ tútù ló fẹ́, à fún lé tútù. Gbogbo tó bá fẹ́. Mo sọ pé pure ọmọ Yorùbá làwa, àwọn ń ṣe Bible nìkan àti Quran. Àwa ti kọjá stage yẹn. Tí wọ́n bá ṣì wà lórí stage yẹn nìkan, good to you. So à ń bọ̀ padà. Ìjáde wa this time around. Kò sí pé a fẹ́ wá jà, a fẹ́ bèrè ẹ̀tọ́ wa ni. Ṣèbá àwọn APC náà ń ṣe campaign. Ṣèbí PDP ń ṣe campaign. Tó bá tó àsìkò yẹn, kó wá sọ fún wa pé a lè jáde. But ibẹ̀ kọ́ là ń lọ nísìn. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sago 9 àbọ̀ ló lù ní wákàtí tí a fi ń wà ní orí ètò báyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé. Mo kí wa pé a kú oríire fún bàbá wa, bàbá dáadáa, bàbá tí ó rí ọjọ́ ọ̀la, tí ọjọ́ ọ̀la náà tí a dúpẹ́ fún. Hello bàbá, hello professor. A wà lórí live báyìí. Gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín. Mo wà lórí program báyìí. Gbogbo àwọn ọmọ Yorùbá pátá ni wọ́n ń gbọ́ yín, tí wọ́n fẹ́ kí yín pé ọjọ́ ẹ̀ní, ọjọ́ ẹ̀yẹ yín ni. Ẹ máa sìn wá débi tí ẹ̀rù ò ní bà wá. Mo sọ pé àbájọba jà, but à ń béèrè ẹ̀tọ́ wa ni. Ẹ̀tọ́ tá dẹ̀ ń béèrè yẹn, ó ti di dandan pé a máa negotiate nínú ẹ̀. But tí negotiation bá lọ, à á fi wèrè tu ìtókù. But ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá, wọ́n ń gbọ́ yín kétékété lórí Koiki Media Live. Èní ní 18 ọjọ́ kejì 2024 aago 9 àbọ̀ lóru ní London. Òjò ń rọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ń gbọ́ yín sà. Ẹ gbóhùn sókè torí mo fẹ́ lójú 2 minutes pẹ̀lú yín lọ. Ẹ gbóhùn sókè wọ́n kí ń dádì. On this my 89th birthday. Mo kí yín fún gbogbo wàhálà tí à ń ṣe pé à ń wá country wa. Ẹ má jẹ́ ó sú yín o, ẹ má jẹ́ ó rẹ̀ yín o. Èmi bàbá yín mo ti dàgbà, mi ò lágbára tó bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n kò lè sú mi, kò lè rẹ̀ mí o. A máa ṣe títí a máa fi débi èrè nídìí ẹ̀ ní. Lágbára Olódùmarè tó dá wa, tó ṣe wá léèyàn láì ní ẹ̀yà pàtàkì láyé yìí. Láìpẹ́ láì jìnnà a máa ní country tara wa o. Àwọn kan sọ pé àwọn kan ẹni pé
èèyàn wa ní Tinubu àwa la ní èèyàn wa ní àwa la ní àwọn náà ló ní wá àwọn kan sọ pé presidency ọdún mẹ́rin àwa ò dúró dọdún mẹ́rin kankan o àfẹ́ràn ẹ̀ adẹ̀ ń gbàdúrà fún gbogbo wàhálà tó kóra ẹ̀ sí à ń gbàdúrà fún kó ṣeé ṣe fún ṣùgbọ́n àwọn ń fẹ́ kọ́ńtì tiwa báyìí tó bá yá láìpẹ́ a ti sọ fúnra wa pé ká fún láàyè bí sometime káwa gbé request wà lé lọ́wọ́ respectfully pé wo bàbá Abáyọ̀ inú wa dùn sí ẹ o pé a rí èèyàn kan bí táwọn àdèpè ní kí wá tó di president Nàìjíríà kó tó ní pé Nàìjíríà yìí dúdá ṣùgbọ́n àwa fẹ́ sọ fún ẹ báyìí pé àwa ò lè dúró mọ́ ohun kan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa Nàìjíríà ó kúrú kọjá ojú ẹ̀ a mọ̀ pé a lè débi tí àwọn parents àwọn ìyá àti bàbá àwọn ọmọ Yorùbá wọn ní oúnjẹ fún wọn mọ́ wọ́n á máa fọ ọmọ wọn sílẹ̀ sílé wọn sá lọ nígbà tí a mọ̀ pé kò sẹ́ni tó máa tọ́jú ọmọ wọn yẹn. A mọ̀ pé a lè débi kankan tí àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá máa para wọn máa commit suicide wọn máa sá lọ sétí òkun wọn jọ from the high bridge lọ sínú òkun wọn perish níbẹ̀. A mọ̀ wípé a lè débi tí àwọn èèyàn wa nílé wọn ti ṣe èwo ó ti tán o. Náà máa tẹ́lẹ̀ wọn tó kàn máa rìn lọ. Wípé a máa ní èèyàn sí Benin Republic orí ilẹ̀ Yorùbá náà níbẹ̀. Wọ́n dẹ̀ máa bọ̀ àwọn bẹ́ẹ̀ tí ń pọ̀ nílẹ̀ Benin Republic o. The Yorùbá nation is breaking up. Lè dúró mọ́ o. Tẹ́lẹ̀ àwọn ọmọwé tó ń lọ gbogbo ní desperate káàkiri ayé là ń sọ. But there's a new kind of migration now. There's a new kind of migration. Your own migration spread Yoruba educated elements to all countries of the world. The new migration is different though. It is deep down root migration. Farmers who have been moving from their farms and have no means of livelihood. Parents that cannot feed their children. Traders that can no longer trade. Small artisans that can no longer practice their trade. They are all fleeing Yoruba land and Republic. I repeat, our nation is breaking up. They afford well. So people are Tinubu the president. Ó jẹ́ ọkọ̀ fún wa láyè ká jókòó ó ní àwọn ọmọ máa negotiate fún ìjọba Nàìjíríà kan náà yẹn ni tó máa yẹn yẹn. Ẹ̀yin ọmọ wọn tẹ́ máa lọ bá wọn negotiate tẹ́ máa dìde wá láti bẹ̀ láti wá náwó sókè pé bàbá àdìgbà kọ́ńtì wa o ká ló máa ṣètò lóko ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Níṣẹ́jú kan dádì next week láṣẹ Èdùmàrè. Ọdún ìkíní kan tí mo bá fẹ́ sọ fún yín ní òwúrọ̀ gbàgbé. Wọ́n ń gbọ́ sà. Nígbà tá a bá dé state yẹn tá a jókòó tá a bẹ̀ sí organize country wa iṣẹ́ náà ṣe bẹ̀rẹ̀ o. Ìkíní a gbọ́dọ̀ padà sí bọ́ Ọlọ́run ṣe dá wa bá wa ṣe rí àwa Yorùbá yàtọ̀ láyé yìí. Bọ́ Ọlọ́run ṣe dá wa ẹ̀yà wípé ká fẹ́ràn ìran tiwa ká fẹ́ràn fámìlì wa. Ó má jẹ́ pé tèmi nìkan mọ̀ wá ìyẹn á kúrò. Ìkejì pé àwa sowọ́pọ̀ àwa turn on the engine tọ́lọ́run fi sí inú wa pé we are civilization builders. Káwa máa build a great civilization tó máa ya gbogbo ayé lẹ́nu. Iṣẹ́ yín nìyẹn o. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ ṣé gan ni dádì. Ní 1 minute sà, ẹ ṣé gan ni wọ́n kí yín gbogbo ọmọ Yorùbá ń kí káàkiri àgbáyé. Ní next week ẹ kàn bá wa sọ̀rọ̀ níṣẹ́jú kan mo ti gba 6 minutes báyìí mo dẹ̀ fi gbà ju 1 minute kan sí. Next week ní ti òkú ní ti bàbá wa tí a fẹ́ lọ ṣe ti ya wa tó kù ya Yorùbá ẹ bá mi sọ̀rọ̀ ní just 1 minute dádì. Bẹ́ẹ̀ni Ọlọ́run ló yan nǹkan ẹ̀ tó fún yàn
Màmá Sunday ò mọ̀ wípé òun lè di ìyá gbogbo Yorùbá, ó lè di ìyá gbogbo Yorùbá. Ikú Yorùbá nation ló dùn yẹn kú. Nítorí náà gbogbo wa a gbọ́dọ̀ yẹ sí púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè kóra tẹ́ ẹ bá lè lọlé ká lọ ṣe kó yẹ wá, kó yẹ Sunday jọ yẹn bọ̀ particularly kó yẹ ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ má dẹ̀ jẹ́ kí ẹnìkan kan kó bá lẹ́ni tó bá lọ́rọ̀ ẹ̀ tó sọ̀rọ̀ tó fẹ́ máa di pé ọmọ ajá ìjà kankan ò nídìí o, nídìí ìjà. Ọjọ́ ẹ̀yẹ àwa yẹ ìyá wa nínú ọjọ́ ìlú àwa fi ìbùkún Sunday ọmọ ẹ̀ tó jẹ́ ara wa. Ìjọ ìyẹ fún gbogbo Yorùbá lóko lómi ilé lọ́nà. Nǹkan tá a máa ṣe nìyẹn o. Ẹ kú ìmúra o. Ẹ kú ìmúra. Ọlọ́run fún ara ẹ̀ á bá wa múra o. Ọlọ́run á dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú wa o. Olódùmarè á wà pẹ̀lú wa ń bẹ̀. Ní rí ìjà kankan, ní lóko kankan, ní rí kò sí kò gbà gbé kankan níbẹ̀. Ẹ máa ṣe o. Ẹ ṣé gan ni sir. Happy Sunday. Ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀ ọdún o. Ẹ ṣé. Ẹ ṣé gan ni daddy. Thank you so much. Bye for now. Bàbá wa Professor Adebanji Akintoye àwọn ni wọ́n bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ live and direct lórí ètò Koiki Media, bringing the world closer to your doorstep. Èní sì ni ọjọ́ 18th of the 2nd of February ní aago 9:00 lólu lọ́dọ̀ wa níbí. A máa ṣojú òpó kí gbogbo yín náà kọ́kọ́ pè wọlé torí pé èní double celebration ni. As we are preparing to head into Igboho town, we are also celebrating a father that stood for the people. Bàbá tó ṣojo, ṣe rí pé bàbá yẹn dúró, ó wà sound at 89. Abára àwọn bàbá mi gan lórí TV, wọ́n ṣì ń ṣe wọ́n Nàìjíríà, a rí pé wọ́n sound mọ́. Bàbá sound dáadáa. 1977 ni bàbá bẹ̀rẹ̀ sí ń kọ the history of the Yoruba people. Ìjọ ọlọ́bìwọ̀ tí wọ́n máa wá sọ fún bàbá Akintoye pé kò mọ ohun tó ń sọ, kò mọ ohun tó ń ṣe látara pé ó ní ká kúrò nínú Nàìjíríà. Ó ní kò kí ń ṣe ìjà, kò kí ń ṣe pé à ń báyàn kankan jà. We are not fighting anybody. Àkọ́ṣe Nàìjíríà mọ́ ni. A ṣe recording audio yẹn jáde. Gbogbo ẹni tó bá ti ń bá audio yẹn pàdé, ìwọ tẹ̀síwájú. Ẹ jẹ́ open of phone line wa. Gbogbo yín náà lẹ mọ the studio number tí a fi ń pè sórí program. Ẹ jẹ́ kí ẹ wá máa pè wọlé torí pé a fẹ́ dọ́kúmẹ́ǹtì coverage tèmi. A fẹ́ jẹ́ kó wà in the record and the history pé ní èní 18th ní gbogbo ìgbà 18th ni wá special. Ó special látara pé bàbá wa alànà Professor Adebanji Akintoye àwọn ni wọ́n ń ṣọjọ́ òbí. Mo wá fẹ́ kẹ́ pè wọlé. Ẹ tún wá ní right láti béèrè ìbéèrè látara ti Yorùbá nation tá à ń bá lọ. Ẹ béèrè question. Ẹ ní right láti béèrè pé Koiki ibi tá à ń lọ níjọ́ Thursday tó ní ká máa bọ̀ yìí báwo la ṣe fẹ́ ṣe ọ̀nà wo la fẹ́ gbà. Lótìtọ́ lódodo gbogbo ẹni tí Ọlọ́run bá bùkún ẹ communicate. A lè pín ní títí bàbá bàbá Ìgbòho kẹ jù síbẹ̀ direct. Ó bá dẹ̀ pé true route wa náà ni kò sí tó bá débẹ̀ ẹ kọ̀ọ̀kan síbẹ̀ pé Koiki nǹkan ọmọ olókùn lélẹ́yìí á jẹ́ kó débẹ̀ torí pé ìnáwó tó pọ̀ ni. Tàbára ẹni tó ní Mr. Koiki èmi lè ṣe ọ̀rọ̀ mọ́tò torí pé lánàá 2 hours the last special meeting la ṣe pẹ̀lú àwọn team wa. They are travelling from tomorrow. I can tell you that. Tó bá ti ń wọnú ìlú Ìgbòho láti ọ̀la sí ọ̀túnla, they will start going live. We are prepared for today. We are prepared for the week. Ó ti cost wa ní time. Àwọn ọmọ tó represent Koiki ní àwọn ready láti deliver fún gbogbo ọmọ Yorùbá. Bọ̀káwa náà wá ṣe kí ni níwọ̀n bájọ́ tó máa fi wà níbẹ̀. Àwa máa wà níbẹ̀ for 5 days. Àwọn kan ti wà níbẹ̀. Àwọn yẹn ó yẹ yín. Àwọn kan máa débẹ̀ lọ́la. Bó tó bá máa fi di Tuesday, signal máa jáde látọ̀dọ̀ Koiki Media. Signal yẹn dẹ̀ máa wà bẹ́ẹ̀ títí dijọ́ Friday láti máa fi gbé gbogbo activities padà sí ìlú Ìbàdàn. It's going to be interesting. We are ready for that. But also, ẹ̀yin náà mọ̀ pé nǹkan kan ló ń ṣe nínú kitchen tí tàbá yan ọwọ́ sí pé kọ́ lọ ṣe kò ní possible. So we hope that many of you will still dip your hand in the pocket.
tabani ẹni tó ní Mr. Koiki ṣé a lè fún yín ní omi bí a 300 crate torí èrò máa pọ̀ ẹ má ká fi gbogbo ẹ̀ dá olóyè lọ́rùn nìkan ẹ jẹ́ ká ṣe pé àwa náà pé fi dára wa lọ́rùn ẹ má ká fi dá bàbá yẹn nìkan lọ́rùn òun tí ń ṣèwọ̀nba nígbà tí mo bá Comrade Ṣọlá kò gbọdọ̀ kú owó tó ti ná sófà òṣòwò kékeré ẹni tó bá fẹ́ support wọn directly àwọn tó ń ṣe committee yẹn àkáǹtì kò gbọdọ̀ kú ẹ pè mí torí pé ẹ má yẹ kí àwọn sọ pé wọ́n rèézò owó kankan lóṣù àwa là ń ṣòkú àwa là ń ṣe òkú kò ń ṣe olóyè Ìgbòho ló ń ṣe àwa là ń ṣe òkú ìyẹn làwa kan ṣe mu ní pé tipátipá ó gbọdọ̀ di ṣíṣe so òun ni gbogbo wa ti gbọ́ yẹn lọ́tún lósì so ẹ jẹ́ ká kọ́kọ́ gba ìpè wọlé tẹ́ bá ti wá ń pè ẹ bá wa máa ṣe ní kánmọ́kánmọ́ nígbà tẹ́ bá ń pè wọlé nọ́mbà yẹn òun ló wà lórí screen +44 74 04 40 5917 màá yọ kúrò lórí WhatsApp náà sódà tabarẹ́ni tó fẹ́ pè direct torí àwọn kan wà Nàìjíríà máa ń fẹ́ pè direct but máa wá pè kó kàn fi test line mi kò necessary lẹ́nu kápọ̀ pé máa flash tó èmi ò ní pẹ́ anybody padà so that is on that while we also àti gbọ́n tí bàbá wa sọ so authentic la tún gbọ́ làárọ̀ yìí yeah. But you can't make it loud. You can't make it loud. Even though I'm using it to monitor my comment there. So but that's fine, you can make use of it. So mo kí gbogbo alẹ́ nǹkan sí as we move into this very beautiful week. It's a beautiful week. Along the program, a máa sì touch lórí àwọn Yorùbá kan ní Koiki. We understand point ẹ̀yin náà sọ, but ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe restructure díẹ̀ náà bí a kà tó wá kúrò ní Nàìjíríà. Kí ló ń bá wa lẹ́rù? Ẹ jẹ́ pull out completely. Kí gbogbo wa yẹn kájọ wá wà nínú conference, káwa jọ ṣe conference ọmọ Yorùbá, àtẹni tó agree, àtẹni tó disagree, kájọ jókòó together, kájọ wá decide irú government wo la fẹ́ run, irú ìjọba wo la fẹ́ ṣe, and that and so on. Torí pé àwa nìkan kọ́ la máa lè ṣe, gbogbo alájọ máa ṣe, àwọn ń ṣe àwọn ní ìjọba ẹ̀yà kejì tó náà nìkan máa dá ṣe òun nìkan lọ́lọ́run rán, èmi ọmọdé tọ́lọ́run ti rán yàn kan nìkan, torí pé òun nìkan kọ́ lọ́lọ́run bá sọ̀rọ̀, àwa gbọ́nsẹ̀ Elédùmarè ń bá wa sọ̀rọ̀. So that is on that. Once again, happy Sunday fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. The presentation will go ahead and then if we pick the call along the line, I will bring the caller in, but if otherwise, I will just do my presentation as I wanted to do it. The most important thing this Sunday, like I said, Latin títí di ijọ́ tá máa fi sùn, títí di next week Sunday, the conversation will be worked on the mother of Ìyáwa bàbá wa rather olóyè Dr. Sunday Igboho, màmá wọn tó ṣaláìsí ní July last year ní wọ́n kú 22nd of July last year. It's been a long it's been long waiting pé a máa sìnkú yìí and there's nothing that can change it. Òun la tuntun gbọ́ látàánú bàbá wa alànà lẹ́ǹkan so that kéèyàn kan má tún jáde kó má contradict in tí à ń sọ. Olóyè máa ṣe òkú ìyá ẹ̀ whether you agree with it or not, whether you want it or not. But a máa kọ́kọ́ gbọ́ tí olóyè fúnra ara wọn sọ, ìyẹn ni ká kọ́kọ́ gbọ́. Ó ní òun ń bọ̀ wá sin òkú ìyá òun, àwọn kan ti támẹ̀ bákan, àwọn kan támẹ̀ bákejì, ní tó bá wọn olúkálukú ni kó sọ. Ó ní òun ń bọ̀ wá sin òkú ìyá òun. Are we going to give him the support and rally around him? That is the most important thing, because he is not an evil man. Kódà àwọn tó jẹ́ evil man gan tó bá ń káàkiri àgbáyé, àwọn kan máa ń tẹ̀lé wọn lọ láti fi lọ rí wọn. So olóyè ò ń ṣe ẹni yẹpẹrẹ. Olóyè yàtọ̀ sí any other person. Torí pé ní time tiwa òun làwa rí. And we always say that nítorí pé ẹ̀yin tẹ́ rí Jésù ẹ gbà fún. Ẹ̀yin tẹ́ rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹ gbà fún. Kí ló wá ń difficult pé ká gbà fún lóyè? Báwọn tó kùnà bá dìde, bí olóyè ṣe bá wa dìde, yes, a máa gbà fún wọn. Mo wà nínú meeting pẹ̀lú Ibà Gani Adams lánàá, mo kí ìyá mi Àbíkẹ́ Adé, mo kí àwọn Yorùbá One Voice. They're doing very well. Kódà mo tẹ́ mọ̀ pé wọ́n ṣe
a very fantastic, humanitarian project called Flossie Osun State. About 1,000 people were taken care of in terms of their health care and so on and so forth. So, the thing pay, I'm at time just after 3 minutes, I will disconnect it. Ẹgbọ́n sókè, ẹja àgbọ́lá tọ̀dọ̀ yín, ẹ káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn sà. Àlàáfíà ni ìgbọ́ wà. Adúpẹ́ lọ́wọ́ yín. Ọkùnrin ni yín, ọgbọ́gbọ́ Yorùbá ni yín. Tẹnutẹnu wo tí máa sọ, ẹni tí bá tó ru ọkàn méjì dúró ní ìlú bẹ́ẹ̀ irọ́ ni wọ́n pa ẹnìfẹ̀kẹ̀rẹ̀ kan. Ọmọ àjọ ọmọ Yorùbá ni. Wọ́n dẹ̀ lè jẹ́ ọmọ ọkọ Yorùbá, bọ̀tẹ́ bóyá àwọn tí wọ́n jẹ ní ara ẹni yan inú lábẹ́ àwọn olóṣèlú. Àwọn náà lè máa takuru gbogbo ní báyìí. Irú àwa yìí, àwa ti mọ bó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ nínú Nàìjíríà, because ẹni tó ti wú pé ọ̀dà bẹni tó bá gbé oko dáadáa tó mọ́rú ìgbésí ayé tó wà ní abúlé láti ilẹ̀ wá tó wá dàgbà tí nǹkan wá rí báyìí ọyẹ irú dè yẹn tọ́jú ọmọ ọkọ Yorùbá gidi ọyẹ kó ti mọ̀ pé yes Nàìjíríà ti bàjẹ́ tán pátápátá. So nǹkan kan ní ọkàn fẹ́ sọ ní wípé ẹ jẹ́ kí wọ́n kọ́ kí bàbá wa ti Sunday Igboho ní lágbára Ọlọ́run gbogbo àwọn ọ̀tá wọn tí nǹkan kan bá tó wà tó tún gbè nira lọ. Ọlọ́run níkẹ́ ọba lọ́jọ́ ní kọ́ máa gbé tì wọ́n. Tí nǹkan kan bá tó wà tó tún jù nira lọ tó jù bànújẹ́ lọ kọ́ máa gbé sí ìdílé wọn láti wákàtí wọ̀nyí lọ. Bàbá yẹn èmi ò tí ì rí irú bàbá yẹn rí nílé ayé mi látìgbà tí mo ti dé ilé ayé. Ẹni tó ní nǹkan báyẹn tó lówó tó ní nǹkan báyẹn tí èdè ó jà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ká tó wá máa rí ọmọ àlè ọmọ Yorùbá kan kó wá máa gbógun tí irú bàbá yẹn. Ẹ wò ó jẹ yẹ kí èyí ti ẹ̀rù dáadáa gan. Àfi ẹni tí ọba ní àánú tí ọba ní bẹ̀rù Ọlọ́run iná ló kù. Ní o tó sọ pé bóyá owó tó máa gbógun tí irú bàbá yẹn ẹni tó ní nǹkan báyẹn. Ẹ wò ó yẹ kí àwọn ọmọ Yorùbá ó yẹ ká ní bẹ̀rù Ọlọ́run bá gbọ́. Àwọn tẹ́sí wúrú bàbá yẹn ẹ̀mí èèyàn ọ̀dọ́rọ̀ àwọn bá yẹn lójú Ọlọ́run bá gbọ́. Wà lẹ́dà náà á jẹ́ wúrú bàbá yẹn. Tó gbẹ́rù èmi tún máa sọ èmi ò ní èrò pé bàbá tó bí nínú rẹ̀ àwọn òbí tẹ́ bí nínú wàhálà mi ò lè fọkàn tán rẹ̀. Èrì bàbá yẹn rí sójú bí mo ti fi ọkàn tán bàbá yẹn mi lè fọkàn tán àwọn òbí mi jẹ́ bí nínú tó bá yẹn Ọlọ́run bá gbọ́. Ṣé nǹkan tí ẹ mọ irú bí mo kàn tí ẹ ti fẹ́ sọ pé kò ní irú bàbá yìí tí ẹ ti jẹ́ nǹkan sí ẹ̀sà ní nǹkan tí ẹ bóyá kèyí tí ẹ fi irú bàbá yẹn rú Ọlọ́run bá ní àbánà bí ní òkú tí ẹ yé mi fún ààbò Ọlọ́run tí nǹkan kan bá tó ń bẹ tó kọjá ààbò Ọlọ́run kí Ọlọ́run ọba oníbẹ̀ lójú ni kọ́ máa bá wa fi dáàbò bo bàbá yẹn lágbára Ọlọ́run gbogbo àwọn ọ̀gá wọn ètò ìgbìmọ̀ra lọ tó jù bàmíjẹ́ lọ kọ́ lọ́wọ́ máa gbé tì wọ́n tọmọtọmọ wọn pẹ̀lú ìkọ́ náà. Mo kí bàbá bàbá jáde tó yẹ náà kọ́ lọ́wọ́ ọba oníbẹ̀ lójú ni kọ́ lọ́wọ́ jẹ́ kí ẹ̀mí tí wọ́n ní òkú. So ìdúró ẹgbẹ́ bàtà fẹ́ gbà yìí pẹ̀lú òkú Ọlọ́run aṣojú wọn kò gbèsè yìí wọn lágbára Ọlọ́run tọmọtọmọ wa. So ẹ dákun ẹ bá wa torí èmi náà ní kankan dé mi náà fẹ́ sọ ẹ bá wa ká mọ bí àbóṣe tó wọn dáadáa tí wọ́n bá wálé because ará àta àwọn tí wọ́n sọ ọmọ Yorùbá wọn lè fẹ́ gbégbèsè burúkú láàrin àwa Yorùbá náà ní láti fẹ́ mọ gbégbèsè tí ò dáa àwa Yorùbá náà lọ ká ara wa nílẹ̀ Yorùbá yẹn gbogbo àwọn àjòjì kan wá jẹ́ wá gbégbèsè nílẹ̀ Yorùbá àtọ̀dọ̀ wa ara ilé ìgbà wa ara ilé náà ni wọ́n ń tọ̀ wá ilẹ̀ Yorùbá jẹ́ fi ń kú ara ìwà jáde jẹ́ wà lẹ̀ yọ̀ọ̀bà lọ́wọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀ àwọn kò lè ti àtọ̀rìn wá láti kí wọ́n wá kọ́ ìdúgbò ọ̀dà ìyá wọn ká tí wọ́n wọ́n lè darí ká wá tí wọ́n wá wọ́n lè Yorùbá wá yọ̀ọ̀bà lọ́wọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀ irú gbogbo àwọn ọ̀dọ́ báyìí ò lè máa ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá wa àwọn tó ń lo ẹlẹ́sìn kan náà jọ ní wá ká máa gbà wọ́n mọ́ra ara wọn tó tó balẹ̀ Yorùbá jẹ́ lóye ní ìyẹn o. Ọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ pé ká kí wọ́n rí instruction ní Nàìjíríà ọlọ́ọ̀ bá ń gbọ́ òkè jẹ́ bá rí instruction ní Nàìjíríà tán àwọn náà ni wọ́n tó kó síbẹ̀ tí báwọn ara wọn náà ni tí táwọn ọlọ́pàá jẹ́ kíkọ́ rọ́ọ̀tì bẹ́ẹ̀ ni àwọn tó ń dàbí bí wọ́n pààyàn gbàgbọ́ pààyàn tí táwọn ara wọn náà
gbogbo báyìí ni wọ́n gbọ́ gbogbo dá o ọ̀ya ẹ̀yin lẹ́yìn ọlọ́pàá o ẹ̀yin lẹ́yìn àmì o kò sí yẹn bẹ́ẹ̀ àwọn ará wọn náà ni wọ́n tó fẹ́ kó ra wọn sí àwọn náà ni wọ́n tó fẹ́ máa ṣàdarí àwọn sọ́jà ìjọba tó yẹ síbẹ̀. tó lò kí wá ní ìtumọ̀ tó jẹ́ rìsọ́sọ́ ní nàìjíríà jẹ nàìjíríà ti bàjẹ́ tán pátápátá ẹ̀rín àwọn haúsá ní ẹsẹ̀ láti téèyàn bá kọjá jẹ́jẹ́bà wọ́n ti ń dá àwọn mọ́tò tírélà dúró àwọn oúnjẹ wípé kí wọ́n gbọ́ àwọn ọ̀nà sáìdì ọ̀dọ̀ wa mọ́. àwọn alágbèbà ẹ̀dẹ̀ ń pa lóhùn fún ọ wípé àwọn ọ̀fẹ́ wà nàìjíríà mọ́. àwọn Yorùbá wà àwọn olórí Yorùbá wà àwọn ọwọ́ àwọn àti pé nàìjíríà ọ̀dọ̀ ọwọ́ àwọn olórí Yorùbá wa lọ́wọ́ ẹ má jẹ́ kí ẹ wò ọgbà ká máa bára wa sọ òdodo ọ̀rọ̀. àwọn orí wọn pé kí nàìjíríà bá pé ayé àwọn ti bàjẹ́ wọn ọ̀dẹ̀ mọ̀ pé kò ní báyẹn ìgbà yẹn gan-an nìkan tó wà òkè báwọn dáadáa. àwọn àtúntò gbogbo wa kó jáde kọ̀sẹ́ni tó ní fámìlì ilé náà mọ́lábùrò lé mọ́lẹ́gbẹ̀lé. èmi dẹ́ máa ń sọ mọ́lábùrò nínú tó wà nínú àmì mọ́lẹ́gbẹ̀ tó jẹ́ ọlọ́pàá. mọ́lẹ́gbẹ̀ tó jẹ́ ọlọ́pàá tá a jọjọ́ ọmọ bàbá àgàdé sọmọ ìyá rẹ̀ mọ́lábùrò nínú àmì. so ìyàwó mi àtàwọn ọmọ mi wà ní kíni kan tó wà bẹ́ẹ̀. so ká jáde ká gbára wa kalẹ̀ iná ní ọ̀nà àbáyọ. ẹ ṣe gan bàbá wa. ẹni tó bá lágbára tó bá jago tó balẹ̀ lónìí ilẹ̀ iná ni tí ń kọ́ látàyè báyìí ní ìpínlẹ̀ yìí. ẹni èèyàn méjì bá jọ dojú kojú ara wọn ẹni tó bá gbalẹ̀ lónìí ilẹ̀ báyìí àti ìlú òyìnbó tó ti péjì ipò ọ̀jẹ̀ kí nǹkan lọ bí ìlú òyìnbó ṣe rí nígbà kan kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìṣẹ́ yìí. ọlọ́ọ̀bá gbọ́ àwọn ará nígbà yìí gan-an náà ti ń sọjú pé áfíríkà ọ̀bẹ dàbí dìgbà kan náà wọ́n ti ń jèjì nǹkan fún bíláàkì díẹ̀díẹ̀ nílùú òyìnbó báyìí ní ìṣẹ́ yìí àti bíláàkì náà bá parọ́ ló kù. ẹ ṣe gan ni bàbá wa torí àsìkò ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ ṣe gan ni torí iṣẹ́ ṣe pọ̀ tí àdìgbò wọ náà ẹ ṣe gan ni thank you so much. mo kí bàbá mi tí wọ́n pè tán láti ibi tí wọ́n wà nọ́mbà yẹn ṣì wà open but we will continue with the program. 3 things na fi focus lè ní àárọ̀ aago mẹ́wàá ṣẹ̀fẹ̀ lọ́dún ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó a máa kí ní ti ọmọlúàbí létà mo kí pẹ̀lú Elédùmarè bàbá Akíntóyè dẹ̀ ti kí gbogbo wa náà àti gbọ́hùn wọn. ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ in tí olóyè fi bá wa sọ̀rọ̀ ní oṣù kan sẹ́yìn nígbà tí wọ́n jáde pé òun ń bọ̀ wá sí ìyá òun o bóyá a ti gbàgbé nǹkan tí wọ́n sọ kápọ̀ fi tún rán wa létí òun ni eléyìí tí afẹ́fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò ti tàárọ̀ ẹ̀. èní níjọ́ Sunday mo kí gbogbo àwọn Kristẹni ní gbogbo àgbáyé tí ó jẹ́ ti ìran Yorùbá mo kí gbogbo àwọn tí wọ́n ti kú mo lè kí àwọn tí wọ́n ṣì ń bẹ láyé mo kí gbogbo yín ní gbogbo platforms wa Mixlr wa nìkan ní kò wá on ẹ má bínú sí wa we will resolve the technical issue tí ó ń fún wa very soon but we are live. I'm going to turn on the bàtà ń bá bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan Twitter space yẹn wà disconnected so I'm going to switch it on back quickly so that tó bá jẹ́ pé ibi ẹ̀lẹ́ ti fi lọ gbọ́ wa ẹ lọ gbọ́ wa láti ibẹ̀. So lẹ́ẹ̀kan sí it is all about the happy birthday to Professor Adebanji Adebanji ni wọ́n ń jẹ́ Òṣìbànjí Adebanji Akintoye kò dẹ̀ ń ṣorúkọ táwọn kan ń pè wọ́n Akintoye ni wọ́n ń jẹ́ and also the CSI Mom's Burial so ìyẹn náà máa wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá sì fi náwó sí wa ẹ jọ̀ọ́ àsìkò tá a need ẹ̀ gangan ni àti dé yìí ẹ mọ̀ pa sọ pé a need ìmọ̀ gbogbo platform náà dẹ̀ ló need assistant so ibi tí ẹ fi ṣe sí ó pọ̀ àwa ń bẹ̀ yín ni torí iṣẹ́ tí ó wà lọ́wọ́ wa mídíà gangan làwa ń kó lọ. I am not raising money for any other areas. Mo mọ reason tí ó ṣe láti jẹ́ pé mídíà torí pé without the media millions of àwọn tó pè wò ẹ̀ ní lè rí wò so we are preparing really deep for that. So let's first bring the first video in. Mo kí màmá tó bí èmi náà níbi tí mo fi Elédùmarè kí wọn. So we will first start. I'm trying to see where to put my own. Okay, I'll bring my camera a little bit further down. So let's start with this video.
ẹ rántí YouTube channel tí olóyè ní kí gbogbo wa ká lọ ṣe tí Mike eléyìí wà switch off again. So ẹ rántí that YouTube channel tí olóyè ní kí gbogbo wa ká lọ subscribe sí. Ṣé gbogbo yín ti ṣe àbí ẹ tí ṣe? Ẹ jẹ́ ká lọ subscribe sí that YouTube channel yẹn ní kíákíá, ẹ má yẹ kó pẹ́, torí pé nínú YouTube channel yẹn olóyè ti ní gbogbo tó bá jáde láti inú channel yẹn òun fọwọ́ sí. So ẹ wá jẹ́ kí àwa tó kù táì tí lọ subscribe, ẹ jẹ́ ká lọ ṣe subscription lé lórí. Wọ́n kúkú ní ká sanwó síbẹ̀, ká kọ̀ ṣe subscription ní kíákíá ní wàjúwàjú. Mo kí chairman Yoruba World Media Dr. Zabi tó wọ́n kú iṣẹ́ takuntakun. Mo kí Home Base Media chairman wa Baba Lekiti tó wọ́n kú iṣẹ́ takuntakun. Àwọn tí wọ́n múra láti gbogbo state kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká ti dé Ìgbòho ní ìjọ Thursday latest, Wednesday, so that kí a lè ní ample of time láti ṣe so much. Ìyẹn ló máa pé wa gan. So let's start with this. I'm going to mute my mic because of interference with the video tí mo fi play. Ẹ ká san ẹ kúrò lẹ, ẹ ká lẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ̀mọ́ mi, pàápàá jùlọ nílùú Germany káàkiri gbogbo Europe. Mo kí ẹ̀yin tèmi tí mo filẹ̀ ní ìlú Duisburg nsìn àti Düsseldorf. Òní ní 15/1/2024. Mo kí ẹ̀yin tèmi tí mo filẹ̀ ní Duisburg nsìn àtẹ̀yin tèmi tí ẹ gbà mí lálejò ní Düsseldorf. So Essen ni mo wà báyìí, Essen ni mo wà nílùú Germany lọ́wọ́lọ́wọ́ báyìí. So mo kí gbogbo ara Essen, gbogbo Yorùbá káàkiri ayé, mo kí yín lọ́kùnrin lóbìnrin. Kò nídìí kí n dárúkọ mi bọ̀, tẹ́ bá fẹ́ kí n ṣe fẹ́rẹ́ jóge orúkọ kí n fún yín jẹ. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tó gbé mọ̀ Sunday Igboho. Mo ń gbọ́ kan táwọn kan sọ lórí ọ̀rọ̀ tí mo sọ níjẹta nípa pé wẹ́bsáìtì yìí káwọn èèyàn máa bá mi follow brother mi tó ní, torí pé brother mi dáadáa ni èmi àti wọn náà láti jọ káàkiri látàwọn náà gbé mi lọ sí Duisburg, wọ́n gbé mi sí lọ káwọn ọ̀rẹ́ mi ń bẹ̀, wọ́n gbé mi lọ Düsseldorf, wọ́n tún gbé mi wá sí Essen bíbá láti wá kí àwọn èèyàn mi. So mo wá ń gbọ́ táwọn ẹ̀kẹ́ sọ pé bóyá mi ló Koiki mọ́. No, Koiki sì ni spokesman mi Dọ̀túnlá mẹ́wàá lórí ọ̀rọ̀ struggle tá a jọ wà yìí. So mi ò change ẹ̀, òun ni spokesman. Ọ̀rọ̀ tí n bá ti sọ fúnra mi, tí n bá mo lè sọ fún kó bá mi sọ jáde, kó bá mi kọ jáde. So Koiki sì ni spokesman mi o. Today is 15/1/2024. Mi ò change Koiki o, ẹ jọ̀ọ́. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn ń sọ̀rọ̀ lórí pé Ìgbòho ti bẹ àwọn àgbààgbà tí ọ̀rọ̀ Yorùbá kò fẹ́ yé mi mọ́. Tí n bá sọ̀rọ̀ ẹni mò ń bú àwọn àgbàlagbà, òun ni ò jẹ́ kárí Yorùbá nìsan gbà. Mo dẹ̀ tún wá ń kí wọn, mo tún yìn wọn, ẹ tún ní mò ń bẹ̀ wọ́n, mò ń yìn wọn. Ok, kí ni ẹ Yorùbá fẹ́ kí n ṣe? Kò yé mi mọ́. Ẹ ṣe pé tó jó kì í ṣe tẹ ẹrù. Ẹ ní mọ̀ pé kí mi kì í kéégún mi gbéra mi ga mi sojo. But ìyá méjì ò kì í bíyàn, mo fẹ́ sìn ìyá mi. Òkú Àdògán ó ń bẹ mọ́ṣúárì lọ́wọ́ àwọn DSS. Òkú Fatai ó ń bẹ lọ́wọ́ DSS. Gbogbo ẹni tó yẹ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ bá mi sọ bá ti fẹ́ jọ plan láti gbòkú yẹn nìyẹn. Orí struggle yìí ni bọ̀dọ̀ Fatai kú sí, orí ẹ̀ l'Àdògán kú sí. Ẹ kí lórúkọ ọmọ mi tó kú lẹ́kọ̀ọ́ yìí náà, òkú tiẹ̀ náà ń bẹ lọ́wọ́ ọlọ́pàá. Àìgbàgbọ́ yẹ kájọ plan bá ti fẹ́ gbà. So ọgbọ́n la máa fi jagun. So mo rọgbẹ́ bàbá mi tí n bá sọ̀rọ̀ ẹni mo ń sẹ̀ kéèbù, mi ò tún sẹ̀ kéèbù, mo tún ń yin àwọn bàbá wa, àwọn ni wọ́n ní wa, bàbá wa náà jẹ́. Ẹ tún ní mò ń yìn wọ́n, mò ń bẹ̀ wọ́n, kò yé mi. Dẹ bàbá wa Awólọ́wọ̀, ohun tí ò jẹ́ kọ́kàn dùn mí tọ́rọ̀ yẹn fi dùn mí ni pé bí a bá tiẹ̀ kéré ńgbà yẹn, bàbá Awólọ́wọ̀ ńgbà tó ń ṣe struggle Yorùbá, bàbá wa jáde stage kan, bàbá rí pé ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ò fẹ́ yá wọn mọ́. Bàbá wa náà dá gbogbo ẹ̀ mọ́ Yorùbá, ẹ dáríjì mí. Bàbá Awólọ́wọ̀ sọ bẹ́ẹ̀ ńgbà yẹn pé ìní ṣe bẹ́ẹ̀ mọ́. So tẹ́ ẹ bá fẹ́ fọ̀rọ̀ sún yẹn, èèyàn sọ bẹ́ẹ̀. Tí n bá sọ̀rọ̀ ẹni Ìgbòho tí ń bú àwọn àgbàlagbà, ó ń ṣe kéèbù, ó ń bú wọn, ó ń ṣe kíníkan, ó ń ṣe gbá. Mo tún kí gbogbo àwọn bàbá wa, àwọn àgbàlagbà, mo tún bẹ̀ wọ́n, mò ń rọ̀ wọ́n, mò ń yìn wọ́n, ẹ tún ní mò ń bẹ̀ wọ́n. Ọ̀dà Ọlọ́run gbà fún wa, Ọlọ́run dẹ̀ bá wa ṣe. Gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Nígbà tí mo búra wa ká mọ járàǹkì ara wa, ẹni tó lọ́n bá ti gbà fẹ́ jẹ́ ká gbà fún. Ọ̀rọ̀ struggle yìí kì í ṣe nǹkan téèyàn lè dá sí. Anybody ló lè jáde. Mo rántí pé ńgbà tí mo bẹ̀rẹ̀ struggle ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé bí Sunday Igboho bá lóun ṣe mọ́, Sunday Igboho 1 million bẹ́lẹ̀. Èmi ò sọ pé mi ò ṣe mọ́. Èmi Àdìsọ́mọ Aládìkún mi ò sọ pé mi ò ṣe mọ́. But tell me never tún jáde tó jẹ́rú mi. Àjọmọ́ ṣe lọ kò sí wàhálà. Ṣé you understand? So ẹ má jẹ́ ká máa bára wa jẹ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni. Kájọ gbéra wa lárugẹ.
ẹ jẹ́ ká jọ struggle gbogbo ẹkúnra wa lájọ mọ̀ pé okay now bí wọ́n bá mọ̀ tèmi ò mọ̀ nínú ọkàn tiẹ̀ yóò mọ̀ sọ wọ́n gan mọ̀ sọ náà kàn rẹ̀ pé Buhari bà Nàìjíríà jẹ́ gan láàrin ọdún mẹ́jọ tó lò òfò àti àdánù ní ọdún mẹ́jọ tí Buhari lò Nàìjíríà yẹn wọ́n mọ̀ èmi mọ̀ náà kí la wá ń tara wa fún ìran mẹ́ta ni wọ́n fi dá Nàìjíríà lẹ̀ wọ́n ní Yorùbá Haúsá Ìgbò àbí ní orílẹ̀ Yorùbá ní gbogbo ọrọ̀ ajé ló pọ̀ jù sí jù àti Ìgbò àwọn Fúlàní ló ń control àti wọ́n mọ̀ tèmi mọ̀ ó bẹ́ẹ̀ ta ká ọmọ Yorùbá kájọ fẹnura wa ṣọ̀kan ká dó sójú kan mo fẹ́ sìn ìyá méjì bíyàn ń bẹ mọ́túárì pẹ̀lú ògo Ọlọ́run ẹ má rò pé mo ń ṣeré mo ń bọ̀ wá sìn ìyá mi ni òtótọ́ o mo ń bọ̀ nílé wá sìn ìyá mi pẹ̀lú ògo Ọlọ́run ọjọ́ kò láyọ̀ ẹ̀mí gbogbo yín ló sì gùn mo kí gbogbo ìrora ẹ mọ̀jà bára wa jà ẹ mọ̀jà búra wa mọ́ ẹ mọ̀jà fẹ́ra wa sẹ̀sí kó dá kí là ń bára wa jà fún kì í ṣe tó jó kì í ṣe tẹ̀ rù ẹ ti understand but mo fẹ́ ká mọ kíní kan dájú pé ẹ kú sẹ́ òun ni mo mórí ya kò yẹ ká mọ lò ara wa ẹ mọ̀jà mọ̀ síbẹ̀ mo dúpẹ́ mo kí orúkọ mi lẹ́ẹ̀kan tí ní Sunday Adé mo ti gbọ́mọ̀ sí Sunday Igboho. tó òun náà ni a gbọ́ tí olóyè fi bá wa sọ̀rọ̀ nísìnyí pé kò ń ṣe tójó kò ń ṣe anything òun ń bọ̀ wá sìn yá àwọn but òun nìkan kọ́ ló fi sìn yẹ ǹjẹ́ ìwọ náà máa tẹ̀lé wọn débẹ̀ ṣèbí láyé àtijọ́ náà tá a bá tẹ gbé dání tí olóyè tí nǹkan bá jẹ́ pé ó wáyé bó ṣe wá náà ṣé à ní tẹ̀lé wọn lọ sìnkú ni so kí ló wá fẹ́ máa bà wá lẹ́rù kí ló ń já wa láyà látara pé a máa tẹ̀lé olóyè lọ sí ìsìnkú ìyá rẹ̀ nílùú Ìgbòho kò wá síbi kankan tó jìn o torí pé ẹlòmíín nísìnyí I understand pé gbogbo condition Nàìjíríà bó ṣe wá lọ́wọ́ yìí ó ṣeé ṣe kí ẹ̀yin kan máa fà sẹ́yìn pé ẹ ní lè lọ ìyẹn la ṣe ń sọ pé gbogbo ẹ̀yin tí ẹ bá lè fi ràn lọ́wọ́ láti fi sọpọ́tì àwọn different individuals tí wọ́n máa fẹ́ lọ ẹ̀yin diaspora tẹ bá wà nínú group kankan ẹ ṣe ìrànlọ́wọ́ fún wọn àti owó tẹ dá díẹ̀ nísìn kí la fi ṣe sí ẹ tẹ bá send $20 sí ó lè tó máa sáré fún wọn ẹ tẹ bá send £20 nínú group tẹ wà yẹn ẹ make it so that kí àwọn èèyàn lè lọ but ẹ mọ̀ pé ọjọ́ méjì ní event kò ń ṣe ọjọ́ kan láti Ìbàdàn dé Ìgbòho is almost 7 hours irú àwọn ọmọ tiwa nísìn tó máa lọ àti mọ time tí wọ́n fi gbéra tó máa fi débẹ̀ àwọn tó máa connect gbogbo yẹn làwa ti ṣe analysis ẹ̀ àti sọ̀rọ̀ lánàá so ẹ̀yin tí ẹ fẹ́ lọ náà látẹ̀kọ́ ẹ factor pé ẹ fẹ́ fi òru rìn wọlé délùú Ìgbòho kò sí any reason tí gbogbo ọmọ Yorùbá tó fẹ́ tẹ̀lé olóyè lọ torí à ń tẹ̀lé olóyè lọ jáde nísìnyí ẹ rántí pé à ń tẹ̀lé olóyè jáde lọ báyìí nísìnyí so kò wá sí any reason tí ẹ gbọ́dọ̀ wá máa ní ẹ fẹ́ gbéra níjọ́ Thursday ẹnu wá máa gbéra níjọ́ Thursday you will not meet anything àfẹn tó bá ń parọ́ fún rẹ̀ you have to be there for Wednesday that means arrangement ẹ bá máa ṣe ó gbọ́dọ̀ bọ́ sí arrangement ìjọ Wednesday yẹn tẹ máa débẹ̀ Thursday Friday olúkálùkù á dẹ̀ máa move jáde padà níjọ Friday tí a tún máa ṣe fàájì wa lọ tàbá dé ìlú Ìbàdàn but in tó ṣe kókó tó wà important ni pé àwọn kan dẹ̀ máa tún fẹ́ sùn over níjọ Friday ó lè jẹ́ Saturday làwọn máa fẹ́ lọ àwọn kan lè fi gbéra padà níjọ Friday but whatever it is ẹ make allowance ẹ má gbàgbé pákó nísìnyí la ṣe ń lo toothbrush àti toothpaste pákó làwa máa ń lò níjọ náà lọ́hùn tó bá bá wọn lọ òde ara pákó Ìjẹ̀bú a máa fi ran ní lẹ́ra pure water tó pọ̀ so ẹ jẹ́ ká ṣe gbogbo tó yẹ ká ṣe èyí táwa bá lè ṣe nígbà tá a bá dọ̀hùn if we have extra resources àwọn tá a bá rí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa à á fún yín but tá a bá ní enough resources we will only work pẹ̀lú nǹkan táwa náà ń gbé lọ so ìyẹn la ṣe ń sọ pé máa gbọ́ pé ṣèbí patí lòun lọ mọ́mísì tèmi báwọn ìyá tiwa ṣe ń ṣe nìyẹn títí di wákàtí tí mọ́mísì mi ò sí ní Nàìjíríà tó bá fẹ́ ṣe patí àwọn máa ń dáná tí wọ́n tẹ̀lé wọn ní bá ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn I understand pé nǹkan ti lè nísìn èèyàn á dáná ẹ ṣe oúnjẹ ti yín
ẹni tó bá dẹ̀ fi gbéra níjọ́ Wednesday níjọ́ Thursday náà tó jẹ́ pé Thursday lẹ́yìn fẹ́ lọ that means kẹ́ máa tètè move láàárọ̀ because 7 hours ní Ìgbòho sí Ìbàdàn so it's 7 hours tó mo bí àwọn ọmọ yẹn lánàá ọmọ wa tó lọ sí Ṣakí lánàá ẹ mọ̀ pé Ṣakí súnmọ́ Ìgbòho so Ìgbòho town is a large town in Oyo State, Nigeria. It is the headquarters of Lope local government area. It has an estimated population of 200,000. That means we're expecting another extra 600,000 to my Igboho town. So it's going to be very busy. Choked. But I'm sure that, we can all manage for those of us that are traveling. Ẹ wá gbọ́dọ̀ gbọ́ràn o sí àwọn oríṣiríṣi security tó lè wà lọ́nà. Sójà lè wà lójú títì kò disturb wa. It's just because àwọn ní Fúlàní tó fi pààyàn ló ṣe máa wà lójú títì kò ń ṣe torí wa ló ṣe wà lójú títì. Ọlọ́pàá máa wà lójú títì kò ń ṣe torí tiwa ló ṣe fi wà lójú títì. Àmọ̀tẹ́kùn máa wà lójú títì kò ń ṣe torí wa. All these are part of the arrangement for the day because Ṣèyí Mákindé ìyẹn gómìnà ó ti fi ààbò tó gbọ́dọ̀ protect gbogbo wa torí wọ́n mọ̀ pá ń bọ̀. Kò yẹ yín nísìn gbogbo wọn lọ́mọ̀ pá ń bọ̀. So they will put the security. Security ò sí níbẹ̀ pé ká wá máa fẹ́ gẹ̀bọ̀ kó wá máa fẹ́ bá wọn jà. Wọ́n ní kó bá security jà o. Ẹ bá pè mí pé bá security jà you're on your own. Wọ́n rú ẹ lọ nìyẹn. They are there to control the traffic. They are there to make things work. And we will ìyẹn mo ṣe sọ pé láti èní even though pé ìgbà tí mo ń ṣe program níjọ́ Friday mo mix Saturday sí Sunday but it doesn't matter. So from today, from yesterday up to next week Sunday, a kò máa sọ̀rọ̀ ṣúkúṣúkú self-determination ọ̀rọ̀ lóyè ni. I can talk about it from now to 2 hours, 3 hours. Ọ̀rọ̀ òkú ìyá ìlà fi máa sọ because nígbà tí wọ́n fẹ́ sin ìyá Charlie, Queen Elizabeth, a whole month ni wọ́n fi ń sọ oríṣiríṣi program lé lórí. So tí ìyá wa tó ṣaláìsí yìí náà kò tí pọ̀ jù tá a bá fún wọn ní platform tiwa for the whole week láti fi sọ̀rọ̀ wọn. It is not too much. Kódà 1 week gan tó but a dúpẹ́ fún ìyá yẹn. So the next video tá a fẹ́ gbọ́ nísìn ìyẹn wá látọ̀dọ̀ comrade Ṣọlá Ògbọ́dọ̀kú gbogbo alamọ̀ ìyá yẹn. Àwọn tí were on the ground already. I can confirm that comrade Ṣọlá Ògbọ́dọ̀kú ti wà nínú ilẹ̀ Yorùbá bí ṣe ń bá yín sọ̀rọ̀ ìmọ̀ àti wọ́n sọ̀rọ̀ lánàá. Tábà wá náà tí ó fẹ́ send the message sí wọn directly ìyẹn ò ní láti wá sọ́dọ̀ tèmi àwọn ni part of the planning committee. Ẹ pè mí ká fún yín ní nọ́mbà comrade Ṣọlá Ògbọ́dọ̀kú kí ẹ bá wa pè wọ́n pé ǹtẹ́ mi fẹ́ ṣe lélẹ́yìí ẹ ní láti sàn ẹ́ pè mí kẹ wá ṣe direct sí wọn. Ó wà important. So ẹni bá lè ṣe anything do it especially ẹ̀yin group kankan tẹ́ ń lọ. There's a lot of groups, there's a lot of different people that are traveling and also invitation ti lọ sí gbogbo ibi tó yẹ kó lọ tí a ti pè a ti invite. Àwọn kan ní a pè politician náà tábà pè politician kọ́ tani àbá pè. Kódà tí Joe Biden gan bá náà bá lè wá gan tó bá dé lè wá kó wá American ambassador tó wà Nàìjíríà kó wá. À ń béèrè fún Yorùbá nation míì pé a máa di ọ̀tá gbogbo wọn náà. A kò align pẹ̀lú wọn lórí ọ̀rọ̀ Yorùbá nation ni ọ̀ lórí ọ̀rọ̀ kú ìsìnkú tá à ń ṣe ìsìnkú ọmọ Yorùbá ní gbogbo ẹ̀. So in case torí pé àwọn kan nísìn ìtẹ́ máa dúró sí nìyẹn. So let us also be very very patient because this is not about us alone. It's about everybody. Kò sí ní gbogbo Áfíríkà kò sẹ́ni tó máa náwó ọmọ lóyè Ìgbòho. Ní gbogbo Europe kò sẹ́ni tó máa náwó ọmọ lóyè Ìgbòho. Kò lè yé yín nísìn gbogbo ẹ̀kọ́ la máa sọ síta. Mo ní ọjọ́ iwájú ẹ kàwé mi. Ní 2021 I was privileged pẹ̀lú sister wa kan l'Amẹ́ríkà. Very very privileged. Mo dúpẹ́ lọ́wọ́ lóyè. Ní 2021 nígbà tí mo wà ní Soka. There was a meeting tí mo ti sọ̀rọ̀ yẹn rí. Kódà tó bá bẹ̀rẹ̀ presentation ẹ o gbọ́dọ̀ kọjá iye mínítì tán fún ẹ. O gbọ́dọ̀ go straight to the bullet point and say everything. Mo ní sáwọn tájọ wà nínú meeting yẹn very very detailed meeting.
pẹ̀lú àwọn kan ní Amẹ́ríkà kò ń ṣe àwọn ordinary people àwọn kan ní Amẹ́ríkà sister wa kan ló ṣe ètò yẹn and it is because olóyè fàmí náà pé kájọ lọ ṣe presentation yẹn so táyìn bá rò pé ọmọ wọn mọ̀ but ẹ mọ̀ páwa ohun tó bá jẹ́ nǹkan tiwantiwa à ń value ẹ̀ à ń value ẹ̀ ni à ń value ẹ̀ kódà bí ṣe ń bá yín sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀pá àṣà àwọn ọba ẹ mọ̀ fáwọn ọba ò nílé wà ẹbí wa la mọ̀ yẹn ọba tí òkú bá kú ọ máa ń rán ọ̀pá àṣẹ wá ni ọ̀pá àṣẹ máa wà níbẹ̀ ní gbogbo àwọn ọba tí a ti fún ní invitation they are all going to be represented olóyè ò ń ṣe ordinary ẹni yẹpẹrẹ so ìwọ ló ń rí bẹ́ẹ̀ ní gbogbo Asia ọmọ olóyè the 7 continents of the world because 7 continents la ní lágbàáyé kò síbi tí wọ́n ti mọ olóyè Ọlọ́run ọba Elédùmarè kó bá wa dúró ti àwọn mọ̀lẹ́bí gbogbo ẹ̀yin tí ẹ ní Koiki so ṣé bá ṣe máa wá ṣe tí ẹ ní ṣe arrangement kankan sí London sí America pẹ̀lú ọ̀rọ̀ òkú yìí ẹ má bínú sí wa lẹ́yìn tí òkú bá ṣe tán mo lè fi gbogbo ẹnu sọ léni pé olóyè ń bọ̀ ní UK bẹ́ẹ̀ ni ẹ gbọ́ lẹ́nu mi official nìyẹn nísìnyí olóyè ń bọ̀ ní UK but àìtí mú date tólóyè bá máa wá UK a máa dé Birmingham a máa dé Manchester London definitely àwọn tó jẹ́ major hot cities tólóyè máa wá bá wa sọ̀rọ̀ nígbà yẹn ẹni tó ti raṣọ tiẹ̀ ẹ kàn make sure pé káṣọ yín tètè dé UK kẹ́tí rán tó má dẹ̀ pé nígbà yẹn lẹ máa ṣe máa sọ pé a fẹ́ raṣọ ẹ rà á nísìnyí tó bá sì wà ní Nàìjíríà tẹ bá rẹni tó ń bọ̀ ẹni kọ́ bá yín máa gbé bọ̀ tẹ bá rẹni tó fẹ́ bá yín ran Omitap culture ẹ lọ sórí IG wọn Omitap yẹn OMITAF culture yẹn COUTURE àwọn ń gbé nǹkan tó da sára ẹ raṣọ yín nísìnyí torí pé olóyè ń bọ̀ ní UK àìtí sọ pé jọ báyìí ní date báyìí but confirmation ti wà olóyè ti confirm yẹn pẹ̀lú mi pé òun ń bọ̀ ní UK lágbára Ọlọ́run lẹ́yìn ìgbà tá a bá sì tán sódà kó má di pé ìgbà yẹn lẹ́sẹ̀ máa pè mí pé Koiki a fi raṣọ a dì má ní time yẹn so ìgbà yẹn àwa tá a lè lọ síbi ìsìnkú àwọṣọ yẹn olóyè àwa bá wa sọ̀rọ̀ and there's other things that is not yet official so bí yẹn ṣe jẹ́ nìyẹn so olóyè UK tour is coming UK tour nìkan kọ́ American tour náà ń bẹ lọ́nà American tour náà ń bẹ lọ́nà àti àwọn European country kéékèèké kan náà àfi tour German tour náà ń bọ̀ olóyè Germany ló wà bọ̀ so bó ṣe jẹ́ nìyẹn so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú oríire náà a dẹ̀ kó palẹ̀mọ́ ti ìyá wa tí gbogbo wa tí a nífẹ̀ẹ́ àmọ́ ọba Elédùmarè ó nífẹ̀ẹ́ jù wá lọ ó gba ikú ọmọ ẹ̀ ó wá ti di dandan pé kí gbogbo wa ká lọ yẹ́ ìyá yẹn sí a ti gbọ́ olóyè nínú ọ́díò tá a kọ́kọ́ play lẹ́ǹkan yẹn fídíò tó ṣe ní a month ago má tún bí mi pé Koiki ṣolóyè ń bọ̀ ìyẹn ó wà irrelevant à ń lọ sìnkú gbogbo wa là ń bọ̀ that is just a question èyí tí wọ́n bá lè ṣe òun ní kẹ́ lọ máa múra sílẹ̀ now ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá dáadáa Comrade Ṣọlá kò gbọdọ̀ kú àwọn náà ti sẹ́ndì àtẹ̀jíṣẹ́ sí wa ìyẹn ní àná ní akọlù èmi àti wọn dẹ̀ ti sọ̀rọ̀ lánàá there is still a lot of expenses that needs to be covered tabari 1 billion naira kò tí pọ̀ jù tabari 2 billion kò tí pọ̀ jù torí pé we want to take care of so many people but if we don't have it the little that they have they will work with it so ẹni tó bá fẹ́ reach out sí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú directly Koiki àgbọ̀ ohun tó sọ Ṣọlá kò gbọdọ̀ kú ni kò ṣáà fún mi ní nọ́mbà ẹ̀ jẹ́ ń pè é kí n sọ tí mo fẹ́ ṣe tẹ̀ ní láti sọ yẹn pé mi so I will be able to give you the number so that you can reach out to her once again mo kí gbogbo wa pé a kú palẹ̀ mọ́ àdẹ̀kù bí ó ṣe máa dé bá wa láyọ̀ àtàlàáfíà mo kí gbogbo wa ẹ jẹ́ àgbọ̀ I'm gonna mute my mic so that kò ní sí interference fún nǹkan tí a tún fi gbọ́ nísìn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o ẹni tó bá ti pín ètò yìí it is important pé kẹ́ bá wa pín
so that because this is detailed message and that's why I said the most focus of today is about the burial arrangement. Ibi tí a bá lè sọ̀rọ̀ sí àti tá lè sọ̀rọ̀ lọ, but as much as all the information a máa make sure pé then wọ́n ní ẹni tó bá ń bọ̀ láti ọ̀nà lè gbà lọ́rin wọlé. I'm gonna speak to one of my team tó mọ route yẹn dáadáa, so I'm gonna call them so wàá lè ṣàlàyé fún mi bí ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò tẹ́ ń bọ̀. Ẹ jẹ́ ká lọ in groups, ẹ má ká lọ as individual. Bó tó bá yẹ kó fẹ́ lọ as individual tó dẹ̀ ní mọ́tò, ẹ ṣe pa àwọn èèyàn ládùúgbò pé à ń lọ sọ́dọ̀ ti kú ìyá olóyè tẹ́ mind kó wọn sínú mọ́tò kájọ ṣe fàájì yẹn lọ, tó bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká gbọ́n tí ó wá látọ̀dọ̀ Comrade Ṣọlá Kògbọ́dọ̀kú. She's presently in Yoruba land and they're already working tirelessly, to make sure that the event goes successfully. Mo kí Àmọ̀tẹ́kùn, mo kí OPC, mo kí Àgbẹ̀kọ̀yà, mo kí àwọn ọlọ́dẹ, mo kí gbogbo security ilẹ̀ Yorùbá tó ń gbáradì fún ọjọ́ tí à ń sọ yìí, tí ọjọ́ kò padà ṣínà. Mo kí gbogbo security pátá látòkè délẹ̀ láì yọ ẹyọ kankan sílẹ̀. Gbogbo yín ni olóyè ní kí n kí dáadáa fún ìpalẹ̀mọ́ òkú wọn. Gbogbo àwọn medias tó ń bọ̀, gbogbo àwọn medias tó wà nílé náà, àwọn print, gbogbo wọn ló máa wá. BBC Yorùbá máa wà níbẹ̀, channels máa wà níbẹ̀, Arise máa wà níbẹ̀, TVC máa wà níbẹ̀. Ẹ má rí wọn kẹ́ lọ máa bá wọn jà o. Mo bẹ̀ wá o. Olóyè ní ọ̀rọ̀ ìjà kọ́ là ń bọ̀ wá fún o, ọ̀rọ̀ sìnkú ni o. Gbogbo wa la ti gbọ́n tí bàbá Akintoye tún sọ láàárọ̀ yìí o. Tó o bá gbọ́, ọ́díò yẹn ti wà in circulation. Ẹ bá ti rí ọ́díò yẹn, ẹ̀yin náà ṣe kí ni? Ẹ bá wa pín ọ́díò yẹn kó lọ síbi tó yẹ kó lọ. Ìsìnkú là ń bọ̀ wá ṣe o. But o lè dira. Torí ọmọ Yorùbá, a ní right láti dira nídìra ti tiwantiwa. But tó bá dẹ̀ lè gbé Bible náà dání, tó bá lè gbé Quran dání, kò bá ìṣẹ̀ṣe jẹ́. So èèyàn lè mú Quran kó tún lo bàǹtẹ́ sísàlẹ̀. Ọmọ Yorùbá ní gbogbo kìíní yẹn kò ṣe tẹ́ ká máa sọ pé kò possible. Tó bá lè lo bàǹtẹ́ máa lò sísàlẹ̀. So ìpínyàn kan máa parọ́ fún wa níbi tí ilé ayé dé nísìn. Tó bá jẹ́ pé gbẹ́rẹ́ kan tó ṣẹ̀ pé lọ sín ni, tètè lọ sí gbẹ́rẹ́ yẹn. Tó bá jẹ́ pé ó máa ṣàṣìjẹ ní lọ ṣàṣìjẹ yẹn. Don't listen gbogbo yẹn. Ẹ jẹ́ ká parí òkú tán. Ara ń ta máa sọ nìyẹn. Èèyàn kan gbọ́dọ̀ fúdù wa mọ́ nísìn at age 40. Irú àwa nísìn ọmọ babaláwo làwa. Ọmọ Jésù nìwọ náà. Ọmọ ànábì nìwọ. Àwa kan ọmọ babaláwo ni wá. There's nothing wrong about it. Tó bá yá àwọn babaláwo yẹn náà, a máa ní káwọn náà máa kọ́ auditorium ńláńláńlá báwọn church náà ṣe ń kọ́. Tó bí a torí pé wọ́n kọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe ń sá sí wọ́n fi lọ síbẹ̀. Nobody kò gbọ́dọ̀ sọ fún wa pé nǹkan ẹlẹ́bọ ni. Àwa kan báyìí ànígbà fún yín mọ́. Ibẹ̀ kọ́ là ń lọ láàárọ̀ yìí. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹja gbọ́n tí Comrade Ṣọlá Kògbọ́dọ̀kú wọ́n fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n, mo kẹ́yìn àbúrò, mo kí gbogbo ẹlẹgbẹ́ mi pátápátá, mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tí a wà ní orílẹ̀-èdè àgbáyé. Mo kí wa pé a kú fọmọ èèyàn ṣe, a kú àdúrótì, a kú palẹ̀mọ́ fún ẹ̀yẹ ìkẹyìn tá fẹ́ ṣe fún màmá wa, màmá bàbá wa Chief Sunday Àdìsá Adéyẹmọ. Mo kí wa a kú ojú lọ́nà. Wọ́n fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi gba gbogbo wa níyànjú wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ọjọ́ yìí kó jẹ́ ọjọ́ ẹ̀yẹ tí ó máa yẹ gbogbo wa, láìsí ìjà, láìsí asọ̀, láìsí rògbòdìyàn. Kí a ṣe ẹ̀yẹ yìí fún màmá wa, kí orí wú, kí gbogbo wa pátápátá ká máa wẹ̀yìn, kí ìdùnnú máa bá wa. Gbogbo wa pátápátá la máa gbẹ̀yìn arúgbó wa láṣẹ Èdùmàrè. Mo wá fẹ́ fi àkókò yìí lẹ́ẹ̀kan sí fi yànnàná bí ìrìn àjò náà bó ṣe máa jẹ́ ní ọjọ́ 22 ọjọ́ Àlàmísì ní oṣù tí a wà yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀, ni gbogbo a máa pàdé ní ìlú Ṣakí ní ilé ìwòsàn ìjọba níbi tí màmá wa wà, tí a ti tọ́jú wọn sí títí di ọjọ́ tí a ó fún wọn ní ẹ̀yẹ ìkẹyìn yìí. Gbogbo a máa pàdé ní Ṣakí ní dédé aago 10 sí 12 ní ọjọ́ Àlàmísì tó ń bọ̀. Ibẹ̀ náà ni bàbá wa náà máa ti pàdé wa. Gbogbo a máa wá gbéra
láti Ṣakí wá sí ìlú Ìgbòho tó jẹ́ ìlú bàbá wa ìlú màmá wa níbi tí a máa ti ṣe gbogbo ẹ̀yẹ ìkẹyìn èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ fún wọn ní ọjọ́ àlàmísì yìí tó ń ṣe ọjọ́ 22 oṣù kejì ọdún 2024 tí a bá ti dé Ìgbòho a máa tẹ́ màmá a máa jẹ́ kí gbogbo wa ká ní àǹfààní láti lọ wò wọ́n láti ṣe ó dàbọ̀ a máa ṣe waykeeping tí àwọn kan ń pè ní line in state fún màmá ní ọjọ́ àlàmísì yìí a máa kọrin a máa jó a máa gbọ́ ọ̀rọ̀ dídùn nípa bí màmá ṣe lo ìgbésí ayé wọn títí di ọjọ́ ìkẹyìn tó bá wá di ọjọ́ Jímọ̀ tó jẹ́ ọjọ́ 23 oṣù kejì ọdún 2024 ni a máa gbé màmá lọ sí church a máa lọ ṣe ìsìn ìkẹyìn fún màmá wa pẹ̀lú ijó pẹ̀lú ayọ̀ pẹ̀lú ẹ̀yẹ gbogbo a máa gbéra papọ̀ ní dédé agogo 10 ní ìsìnkú yìí máa bẹ̀rẹ̀ ní Baptist Church ní ìlú Ìgbòho ní dédé agogo 10 sí 12 tí a máa fi parí ìsìn àwa gbé màmá lọ sí ìtẹ́ níbi tí a máa ti sọ ó dàbọ̀ tí a máa bo màmá mọ́lẹ̀ mo wá rọ gbogbo wa pátápátá bí a ṣe ní ìfẹ́ bàbá wa Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kí ó tàn sí gbogbo àwọn èèyàn tán bá dìde gbogbo àwọn èèyàn tí wọ́n dìde láti ṣe ẹ̀yẹ yìí pẹ̀lú bàbá ẹ jẹ́ kí ìfẹ́ yẹn náà kó extend sí wọn gbogbo àwọn agbófinró tán wà níta lọ́jọ́ yẹn láti rí i pé gbogbo nǹkan lọ bó yẹ kó rí bóyá tó àti bó ṣe yẹ ẹ má jẹ́ kí a bá wọn jà ẹ má jẹ́ kí rògbòdìyàn kankan kó ṣẹlẹ̀ ní àárín wa ẹ jẹ́ kó jẹ́ ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ ìrọ̀rùn òun ni ètò yìí ló máa bá wá tó dẹ̀ máa bá lọ kí a máa wẹ̀yìn ní ọjọ́ iwájú kí inú wa kó máa dùn wípé ọmọ rere òun ni màmá bí sílẹ̀ ọmọ rere òun náà ni àwa náà jẹ́ tí a fi ṣe gbogbo ètò yìí lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ lẹ́ẹ̀kan sí mo rọ̀ wá wípé kí gbogbo wa jẹ́ ọmọlúwàbí kí gbogbo wa jẹ́ ọ̀rẹ́ ara wa kí gbogbo wa ká tọ́jú ara wa kí a má kàn jáde máa ṣe jàgídíjàgan ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìyẹn kó wáyé mo bẹ̀ wá mo rọ̀ wá bàbá wa Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ wọ́n ní kí n kí gbogbo yín pátápátá wọ́n ní kí n sọ fún yín pé inú àwọn dùn fún àtìlẹ́yìn èyí tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n fún àwọn lórí ìsìnkú màmá gbogbo yín pátápátá wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ wọn ọmọ rere àgbẹ̀yìn àwa náà oníwájú wa kò ní kẹ́yìn bẹ́ẹ̀ lẹ́lẹ́yìn ò ní ṣáájú gbogbo àwọn tó mọ ìbẹ̀rẹ̀ wa wọn ò ní mọ òpin wa láṣẹ Èdùmàrè gbogbo àwọn ọmọ tí àwa náà mọ ìbẹ̀rẹ̀ wọn a ní mọ òpin wọn lágbára Elédùmarè ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa èmi ọmọ yín náà ní lẹ́ẹ̀kan sí Ṣọlá kò gbọdọ̀ kú ọmọ àárò ògèsì ọmọ agbókáníjà ó ṣòwò ọ̀pọ̀ ó borí ọ̀wọ́n pàdé ó dẹni ajé ń wá ire o. òun ni gbogbo wa ti gbọ́ ìkéde tó wá láti ọ̀dọ̀ comrade Ṣọlá kò gbọdọ̀ kú mo kí Ajagun mo kí gbogbo àwọn organization tí wọ́n múra sílẹ̀ fún ìsìnkú tí à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí gbogbo àwọn baládé ilẹ̀ Yorùbá pé a kú palẹ̀mọ́ ti òkú náà kò wá ń ṣe òkú yìí nìkan ni ó máa wá nígbà tí à ń sọ̀rọ̀ lọ yìí ẹ jẹ́ ká máa rántí pé àwọn mọ̀lẹ́bí Àkẹ́tì tí gbogbo wa mọ̀ sí former governor of Ondo State ọmọ Yorùbá àtàtà ni àmọ́ ọlọ́jọ́ ló dé ní last year December I believe around 23rd I guess ni Àkẹ́tì fayé sílẹ̀ ó wù wá pé kí bàbá ṣì wà pẹ̀lú wa torí bàbá náà lòun náà jẹ́ and is also a grandfather to some people but unfortunately ikú ló dé tó ní àsìkò tóun máa mú Àkẹ́tì lọ so àwọn team wa like I said they will be on the ground as well láti cover ayẹyẹ a lot of activities ni wọ́n ti lé sílẹ̀ fún ti bàbá wa Olúwarótìmí Akérédolú SAN and the CON some of those
activities ẹ jẹ́ ká wò bí a lè sáré sọ méjì mẹ́ta fún wa nínú ẹ̀ fáǹfààní àwa tí ẹ̀ ń tẹ̀lé wa lórí ètò tiwa ní bíbá tí a mọ̀ sí Koiki Media the self-determination platform. Ẹ jẹ́ ká jọ lọ wo àwọn program tí wọ́n gbé kalẹ̀ fún ti bàbá wa Aketi as we have it right here with us. So ní àwọn activities kan ti wáyé already tí a ti bá wọn lọ cover and all this is voluntary. I am not getting paid for what I am doing. Láti lọ cover. He died on the 26th of December, I think a day after Christmas ní Aketi kú, which was a Boxing Day. Kí Elédùmarè kó foríjì bàbá náà. Gbogbo iṣẹ́ tó ṣe kalẹ̀ kí ó má dàrú. Àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀. We hope the family stand and stay together. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ sí gbogbo àwọn ọmọ Yorùbá náà tó ti ṣaláìsí. Aketi Etana Oluwarotimi O. Akeredolu SAN CON. He was born on July 21st, 1956. He died on the 26th of December 2023. He's a former governor of Ondo State from February 2017 up to his final breath in December. He passed on to the glory on the 26th of December 2023. He is survived by his wife, children, and grandchildren and other relations. The funeral arrangement has been announced by the family as follows. Thursday, February, ẹ rí pé àwọn tíìmù wa cover ìtànpé ní the Winning Soul Crusade tó ṣẹlẹ̀ ní MKO Abiola Democracy Park níyẹn ní Àkúrẹ́ níjọ́ Thursday ìyẹn tó kọjá lọ ẹ̀. Ẹ rí pé ní ìjọ́ Friday, Jímọ̀ Olóyin, there was a Juma service ní Àkúrẹ́ Central Mosque. Àwọn tíìmù wa náà cover event yẹn. So the next event was also Saturday, Loyola Day of Tribute, ìyẹn ní Loyola College. I miss yẹn ṣá. Okay, it must have been, we were meant to have called, okay, torí pé team mi yẹn lọ sí Ṣakí ni a ṣe cover tribute tó ṣe ní Loyola yẹn because àwa tí a wà ní ìsàlẹ̀ ló yẹ ká gbé event yẹn, but that's fine. There's going to be a night of tribute ní OAU Secretariat Ìbàdàn ní aago 4 sí aago 6 lénìí, so àwọn members wa máa pick signal ní ìyẹn. Níjọ́ Monday náà ní special court session máa wáyé ní Ìbàdàn. Monday is a busy day because ní Ìbàdàn wọ́n máa ṣe protest kan ní Ìbàdàn tí tíìmù wa máa wà níbẹ̀ láti cover, so we'll see how we can manage that. The NBA will also be having a tribute ní Ìyágànkún ní Ìbàdàn náà ni ìyẹn máa ti wáyé. Ìyẹn tó bá di ìrọ̀lẹ́ láago 5 sáago 6 service of songs of night tribute ìyẹn náà máa wáyé according to the family ní Joga Center, Liberty Road, Ìbàdàn. Then níjọ́ Tuesday, February 20th, láago 10 sáago 12, commendation service, All Saints Church, Jericho, Ìbàdàn. So, but the most important thing tí ẹ máa get ni pé signal máa wá láti the traditional right. They also, we don't know whether we'll be giving access to the private viewing yet, but it's private, so strictly by invitation. So that is not going to be a media coverage. But the line in state, ó máa wáyé níjọ́ Wednesday láago 1 ní Àkúrẹ́ Township. Àwọn tíìmù wa máa wà níbẹ̀. The special court session máa wáyé ní Àkúrẹ́ láàárọ̀ níjọ́ Wednesday next week. Then also on Wednesday, there's going to be an evening tribute ní Ọ̀wọ̀. So tíìmù wa méjì kan máa wà l'Ákúrẹ́, kan máa wà ní Ọ̀wọ̀ because àti gbogbo timing yẹn. Then service of song. Then Thursday tí a fẹ́ máa wà ní Ìgbòho náà ló máa ṣe ti Aketi, but ẹ má worry, àti manage àwọn tó máa wà ní wakekeeping yẹn fún wa ní Ọ̀wọ̀. Then tó bá dijọ́ Friday nígbà tá a bá ń sin òkú ìyá wa ní Ìgbòho town, wọ́n á máa sin òkú ti Akérédolú náà. What a coincidence and what a life. But again, who are we to complain nígbà tí Elédùmarè bá dé tí àsìkò dẹ̀ tó, kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe sí i. So Friday náà ni Akérédolú máa wọlẹ̀ lágbára Elédùmarè, and that will be from the Koiki Media team nígbà tí gbogbo activities yẹn bá lọ bẹ́ẹ̀. So mo kí gbogbo àwọn tíìmù àti wọ́n múra sílẹ̀ fún a busy week ahead. Now, let's come back to our other conversation. Conversation kan náà làwa ń gbé dání lórí platform wa yìí. Òun náà là ń pè ní self-determination. Self-determination kì í ṣe crime, but ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá torí pé
àlàyé òye wọn tó. So each time tá a bá ti ní a fẹ́ kúrò lára Nàìjíríà, ẹlòmíì á béèrè pé ṣé ilẹ̀ tóun rà, ṣé ilẹ̀ yẹn náà máa kúrò lára Nàìjíríà ni? No, territory yẹn àwa la ní. Àwọn òyìnbó amúnisìn, àwọn ló dá rògbòdìyàn sílẹ̀ tó fi di pé lénìí wọ́n ń pe gbogbo wa ní Nàìjíríà. But agreement àti arrangement tí a gbà nígbà tá a kọ́kọ́ dé síbi tó ń pè ní Nàìjíríà kò ń ṣe yẹn là ń lò nísìn. Ìyẹn ọ̀kan ṣe ń sọ pé ẹ jẹ́ ká kọ́kọ́ tẹ̀lé yẹn múná ká gbà kúrò lọ́wọ́ wọn. Wọ́n ti ń sọ ó tó jọ́ mẹ́ta. Whether it's going to happen or not, I don't know. But what I know is that ẹ má bínú, I want to change my camera kó kúrò nísàlẹ̀ torí àwọn kan tá a máa kà nísìn. Mo kí gbogbo àtàwà lórí ìjókòó. Lẹ́ẹ̀kan sí, happy birthday to our father, the leader of the Yoruba Self-Determination Group. Bàbá Akintoye kọ́ ni gbogbo leader ọmọ Yorùbá, àná àwọn Afẹ́nifẹ́re, a ní oríṣiríṣi ẹgbẹ́. Some don't agree with him. Kódà àwọn kan ti bú bàbá, àwọn kan ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí i. But notwithstanding, àwọn ọmọ wọn sọ pé we love him, we believe in him, and we will stand with him shoulder to shoulder. Bí a ṣe ń dúró ti olóyè Ìgbòho náà. So now let's talk about why Bàbá Akintoye sọ pé Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Àwọn kan ní no, Yorùbá nation kọ́ ní ọ̀nà àbáyọ o. Ẹ jẹ́ ká lọ restructure Nigeria. Because tá a bá restructure Nigeria, it will be in the interest of our Yorùbá. Number one, nígbà regional government, gbogbo ala mọ̀ bí development, rapid, very very rapid development ló wáyé as at that time. Tá a bá dẹ̀ sọ pé rapid, it was a very fantastic time. Débi pé gbogbo àwọn tó wọ́n enjoy ẹ̀ níjọ́ náà lọ́hùn, gbogbo wọn lọ ti takú báyìí nísìn ni wọ́n fẹ́ accept pé kí Yorùbá kó ní àṣeyọrí. So gbogbo àwọn tó ń sunkún, ẹ lè máa sunkún, ẹ kàn sunkún sábọ́ ni. Tí gbogbo wa lè ṣe ni pé kí gbogbo wa ká come back sí the position of pé a fẹ́ Nàìjíríà mọ́. So yes, 7 hours ó pọ̀ jù láti rìnrìn àjò lọ bá àwọn tó wá ń rin 10 hours, àwọn kan ti rin 14 hours látàbúrò tó ti dé lọ́dẹ̀ ti pè mí. So Ṣọlá kò gbọdọ̀ kú. She would have travelled nothing less than 10 hours láti désàlẹ̀. So ẹni tó bá fi travel yẹn la ṣe ní ẹ move ahead on Wednesday, ẹ débẹ̀ níjọ́ Wednesday. Ẹni bá máa gbéra níjọ́ Thursday á jẹ́ pé ẹ ní time tí ẹ fẹ́ fi débẹ̀ ahead nìyẹn. Tó bá dẹ̀ pé fẹ́ lọ pàdé wọn ní Ṣakí, tájọ́ máa gbókù padà bọ̀ sí Ìgbòho town, ẹ plan ẹ ti gbọ́ nǹkan tí Comrade Ṣọlá kò gbọdọ̀ tó sọ pé láti Ṣakí o, ibẹ̀ láti máa gbé òkú. Tá bá dẹ̀ ti gbókù yẹn, á di pé from there ó lọ sí Ìgbòho lágbára Elédùmarè. Ẹ pàdé wa, ẹ pàdé gbogbo wa láṣẹ Èdùmàrè. Now let's come back. Initially ní 18th ìjọ Sunday a ṣì ń celebrate bàbá wa. Ta ni bàbá tá à ń celebrate yìí? Bàbá kan náà ni bàbá tí ó rí ọ̀la, tí ó ń ṣe àwọn bàbá òfò. Àwọn bàbá kan wà, àwọn bàbá òfò ni wọ́n yẹ ká ti dá sídìí sí wọn lára kó ti kú dànù. Wọ́n ń kú bọ̀rọ̀. Problem tó máa ń wà ń bẹ̀ ni wọ́n ti mú, wọ́n ti jẹ oríṣiríṣi nǹkan sábẹ́ ẹkùn. So wọ́n dẹ̀ ti sacrifice àwọn oríṣiríṣi àwọn ọmọ wọn àti àwọn family wọn. So they don't die quickly, but innocent people will die, and you'll be wondering, kí ló ń fà bẹ́ẹ̀. So let's come back here and start looking into the program this morning. I have many screens, so when I move my eyes, mo monitor àwọn message. Gbogbo yín tàn kí bàbá wa náà ní máa bí àkàtẹ̀ kọ́kọ́ ṣe yẹn ká tó máa sọ̀rọ̀ lórí àwọn oníjàgbàjàgbà àwọn governors wa. Èyí tẹ́ ẹ pé kí bàbá ẹ jẹ́ ká sáré and document fídíò tèmi náà. It's going to go in the record in the history of the Yoruba people. So ẹ jẹ́ kí n sáré ṣàlàyé fún wa pé Ògúnmọ́lá Abíọ́dún ẹ ṣé gan ni, kò ní pé ìgbà mi tàbá sí lórí Mixlr, they will still with us on the YouTube, but we hope to sort the Mixlr out hopefully in the next few days, but it will be resolved. Any more strength and healthy for Baba on his birthday. Cheers. That is coming from Ògúnmọ́lá, ìyẹn Comrade Plan B. Martins ó ní ojúmọ́ ire sir. Baba wa Ọláwálé Àlàbí ní happy birthday to our great grandpa. We wish you long life with good health. Time tẹ̀lé kọ comment tí máa kà lélẹ̀ lẹ́yìn eléyìí. We move straight to the next program. Bàbá mi Kẹ́hìndé Òṣèní Sàlámì ní kò sí bàbá tó tún bàbá bí irú bàbá CSI owó bàbá Dámì ní gbogbo ní ilẹ̀ Yorùbá. Mo lótìtọ́ ọmọ ọkọ Yorùbá gidi ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
ẹ̀yin yóò gùn ẹ̀yin yóò gùn ní agbára ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run Elédùmarè. Mr. Perry ní happy birthday daddy, our professor Olabanji is Adebanji Akintoye, long life and prosperity and more strength. Bàbá rere. Bàbá wa Kẹ́hìndé tún sọ pé ẹ kú iṣẹ́ takuntakun sà, bàbá mi Koiki, up CSI, bàbá up Yoruba Nation, owó CSI, owó bàbá Dami, kọ́kọ́rọ́ Yoruba Nation. Mr. Perry ní happy birthday to our daddy. Ta ló tún wà níbẹ̀? So I think that is that. Bàbá ìyá mi Ọlásùnbọ̀ ní good morning Mr. Koiki. Ẹ̀yin náà Akínyìmá. Ẹ̀gbọ́n mi Triple DRS ní good father, may you live long life in good health and youthful strength to take us to the promised land. Inshallah, lágbára Jésù Kristi. What God cannot do does not exist. Ògúnmọ́lá white lion to the world. Triple DRS ní we are lucky to have someone with that age, to have that energy, to waken our conscious mind that we have to leave the country that kills the good people with talent. I think we should first play another video of Baba Akintoye after this. The other, because we've done 1 hour. Tó bá di exactly 2 hours. Àwa sọ̀rọ̀ nípa the last part of the program. Mr. Perry, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ní happy birthday to Professor Akintoye. Mr. BD ní happy birthday Professor Akintoye. Mo ń ka kọ́mẹ́ǹtì torí pé tó bá dọjọ́ iwájú gbogbo ilé náà táwọn kan bá ń gbọ́ wá ní àṣìwọ́tẹ̀ ń kí àwọn bàbá wa, wọ́n ń kí àwọn mọ́mì tèmi náà, wọ́n ń kí àwọn grandpa. Mr. Victor ní it is clear now that one Nigeria will not work for us, bring prosperity. Ayọ̀mí Kúndámíjù ó kí wa. Ó ní share the broadcast, love and thank you. Ìyá mi Àṣàtìṣe ilẹ̀ Yorùbá, àwọn náà kí wa, wọ́n ní akó ètò bàbá wa ẹ̀dẹ̀kúṣẹ́ takuntakun. Mo kí ìyá mi Lábì Ọlámídé Olúwakẹ́mi, ẹni great job. Bàbá Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel, àwọn náà kí wa pé ẹ kó ètò níbi tí ẹ ti ń bẹ́tò lọ. Ẹ bá máa kí bàbá Akintoye dáadáa. Ọlámipẹ̀kun ní good morning ẹ̀gbọ́n mi. Ó tún sọ pé ọ̀nà ẹ fẹ́ jìn díẹ̀, mo jẹ́rìí. Ọlọ́run bá ń bọ̀ ẹ́ láṣìírí. Mo mọ̀ pé nǹkan ti lọ sókè. Gearbox mọ́tò ẹ, gbogbo nǹkan ló ń lọ sókè nínú location 419. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá mi Adéníyì Jimoh, wọ́n ní ó kú iṣẹ́ ribiribi. Yorùbá gbè wá, the solution is Yoruba Nation. Ìyá mi, mọ́mì mi, àǹtí mi, Ìyábọ̀ Olúbùnmi, wọ́n ní ẹ kú ètò náà. Àṣírí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ ni àwọn kan máa ń ní àṣírí lọ́wọ́. Elédùmarè ló fún wa àṣírí dáadáa ni. Tíyàn bá ní lọ́wọ́ tó ń kú sí ni. Ẹlòmíì ní báíbùlẹ̀ àṣírí gidi ló ń bẹ níbẹ̀ tó bá mọ̀ ń lò. Mo ka ìtàn bàbá wa Orímọládé, wọ́n ní bàbá yẹn máa ń kúnlẹ̀ for hours. Ìyẹn ni gbogbo àwọn àpáta yẹn ti ní ìwò nínú. Àwọn tí ọba Elédùmarè tó fún ní àṣẹ ọ̀pá agbára ń bẹ nílẹ̀ Yorùbá. Ó kàn jẹ́ pé bá a ṣe ń lò ó, a lò láti fi na àwọn politician tó kó wa sí inú wàhálà àti ìdààmú. Ẹ bá kí bàbá Akintoye dáadáa. 1977 ni bàbá ti bẹ̀rẹ̀ sí ń kọ history of the Yoruba people. Mo kí ara wọn ní Ìyábọ̀ Olúbùnmi ní happy birthday bàbá Akintoye, more beautiful years for you ahead. Mo kí ní Ọjà Ọ̀dàn, mo kí ní Kwara State, mo kí ní Ondo, mo kí ní Ọ̀ṣun, mo kí Ọlámilékan Pẹ́. Only the last man standing. KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Isiaka mo kí yín. Láńre Anjọ́rìn, àwọn yọ́ǹkà nìyẹn, àwọn ajagun fàdúrà nìyẹn, àwọn máa ń gbé àdúrà lọ bá yín níbi tí ẹ tẹ wà. Àwọn tí wọ́n lọ sí Èkìtì àtàkùrẹ́, mo kí Pastor Gbọ́lá, mo kí àwọn Pastor Legi náà, mo kí àwọn kan, àwọn ọ̀gbà fún yín torí pé ẹ̀sùn títọ́ fún wa mọ́. Mo kí Prophet Adebayo, wọ́n tún ti send the prophecy kan tán náà sọ, màá wò tí bá ṣe tán. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fún ètò. Allen Kandi, mo kí ẹ nílùú China, ó ní happy birthday grandpa. Only we value our CSI, only the criminal groups are not. Àjàyí Gabriel mo kí ẹ, Àjàyà mo kí ẹ. Ẹ tún wá ní brother mi ẹ ti gbàgbé Asia bẹ́ẹ̀ ni wọ́n mọ Ìgbòho dé Asian country. Kò wá ń ṣe Asian country nìkan ló ti mọ Ìgbòho. Wọ́n mọ̀ káàkiri gbogbo àgbáyé. Débi pé tí ìwọ ọ̀bá mọ ẹni tó ń pè ní Ìgbòho, ó yẹ kí o tètè mọ̀ pé òun ni kọ́kọ́rọ́ Yorùbá Nation wà lọ́wọ́ ẹ̀. Rálì máa tú jáde pápá ẹja ṣòkútọ́ ẹni bá náà ní dé ẹ̀yìn là ń bá. Èmi ń bọ̀ ń lé lásìkò yẹn. Kò sí bá ńlá ẹni tó lè dá wa dúró torí pé kí ni kò sí nǹkan tá à ń ṣe tó lòdì sófin. Ní tá à ń ṣe Tinubu ti ṣerú ẹ̀ rí tó kò lè sọ fún wa pé ká má béèrè. Boy 17 stabbed to death ní London kábíyèsí Elédùmarè àníríkù ọmọ àwọn ọmọ yẹn ọ̀bẹ lọ́wọ́ fi ọmọ kan tó tún ọmọ kan nísìn mama ọtún tún stab ọmọ kan notification ṣe jáde nísìn 17 years old màá wò lórí sky nísìn. My brother, Asian countries ń kọ́ gbogbo Africa ló mọ olóyè Ìgbòho. So mo kí yín,
mo kí bàbá mi mo mọ reason tí kò jẹ́ kí kọ́mẹ́ǹtì jáde bàbá wa Tèmídayọ̀ Dennis Omitogun wọn ní up Oduduwa Republic up Yoruba Nation gbogbo ẹni tẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ẹ túbọ̀ máa fi ránṣẹ́ sí wa mo kí bàbá Prince Adebayo mo kí Pastor Moses mo kí Prophet Tibetan celeb Ayọ̀rìndé sọ pé happy birthday bàbá a sì ní just under 20 minutes after 20 minutes gbogbo kíkì yẹn máa stop so gbogbo time tẹ́lẹ̀ kí bàbá tí mo lè dárúkọ ẹ̀ nísìn lórí comment lẹ́yìn yẹn àwọn wọnú ètò lọ for the final part very structure la fẹ́ àbí final independent ẹ bá máa fi comment yẹn sí kalẹ̀ kà síta bàbá mi Tèmídáyọ̀ Dennis Omitogun mo bẹ̀rẹ̀ dáwà lórí Instagram wọ́n ní bàbá Professor Banji Akintoye wọ́n náà wọ́n kí yín o ẹ ṣàpọ̀lọpọ̀ ọdún láyé Prince Adébáyọ̀ náà wọ́n kí bàbá Akintoye dáadáa Kọ́lá Làwà ní happy birthday bàbá dáadáa ẹ jẹ́ sáré kí àwọn tó wà lórí Instagram bàbá mi Adébánjọ ní bàbá Akintoye ìgbọ́dún ọdún kan ní o bàbá tó fẹ́ràn àwọn ọmọ tiẹ̀ a máa play tí bàbá sọ ká tó tún parí ètò mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa comment Yorùbá Nation no going back ẹ̀yin tẹ́ comment náà àkìyín ẹ̀yin tẹ́ kàn máa ń wò wá undi innovate mo kí ẹ̀yàwó àtọmọ ńkọ́ Ọbáfẹ́mi Adédọba wọ́n ní happy birthday to you Mr. Koiki bàbá mi Abdulateef wọ́n ní congratulations on your birthday èmi kọ́ ni mo ń ṣe birthday bàbá Akintoye ló ti birthday ẹ jẹ́ ká ṣàlàyé dáadáa ẹ ṣe gànà ẹ bá ń kí bàbá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bẹ́ẹ̀ ó ti rẹ̀ wọ́n sára irú àwọn bàbá Adébánjọ kọ́lọ́n túbọ̀ bá wa lọ́rẹ̀ mi wọn ó ti rẹ̀ àwọn bàbá yẹn but they tried at 95 Princess Adébímpé Awóníyì màmá pè mí lánàá wọ́n ní happy birthday to the oracle of our time Professor Banji Akintoye mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí bàbá náà gbogbo ẹ̀yin tẹ́ wá kí bàbá ẹ̀yin ẹlẹ́nu jáwáyà mo gbọ́ díò kan tó send àwọn irrelevant people àwọn tí wọ́n dákọ̀ mọ̀ àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ tó bá tó bẹ́ẹ̀ káwọn sọ̀kalẹ̀ wá àwa ti sọ̀kalẹ̀ tó báyìí ó kù díẹ̀ ni nígbà tí ayẹyẹ rally bá bẹ́ síta padà èmi máa ra ticket èmi ń bọ̀ ń lé olóyè ń bọ̀ ń lé gbọ̀dọ̀kú ń bọ̀ ń lé èmi ò wá mẹ́ni tó tún fẹ́ tẹ̀lé mi lọ ẹni tó bá láyà ló ń tẹ̀lé wa lọ níta ń lọ ṣe kò ń ṣe crime kò sẹ́nìtìn tí DSS lè ṣàtọlọ́pàá fún any one of us à ń bọ̀ ń lé tí a máa gbé rally jáde ká máa wà lórí trailer ká máa lùlù ká máa jó gidi ẹni mo sọ bẹ́ẹ̀ à ń bọ̀ ń lé ẹja parí òkú tán dánwò lórí ìyá ọ̀kẹ́rẹ́ bí a Tinubu ò ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tó òun ṣe tiẹ̀ a sọ fún wa nígbà yẹn Mr. Kọ́lá Lawal wọ́n ní Mr. Koiki ẹ̀ka tọ̀dọ̀ mi happy birthday Akeem Olúwadámi wọ́n ní happy birthday to Professor Akintoye ìgbà ọdún kan ni mo ti ka gbogbo ìdúgbà tẹ́lẹ̀ sọ jẹ́ kí n tún lọ wo àwọn tí àìtí kà a má lọ miss anybody Ọlánìpẹ̀kun ní 7 hours I don dey plan myself I don dey plan yourself ewu ọgbọ́dọ̀ sọ pé plan rẹ̀ àwọn ọmọ olóyè Ìgbòho nìyẹn Peter Ọládélé ẹ̀gbọ́n mi wọ́n ní good morning Mr. Koiki àwọn security wa nìyẹn baálẹ̀ dada Nurudeen ẹ ṣé gan ni gbogbo ẹni tẹ́ ẹ wá ń ra data àsìkò yìí ó kọjá bẹ́ẹ̀ àsìkò tó wà ní Nàìjíríà yìí ọba Elédùmarè ó jẹ́ ká tètè kúrò nílùú òkun yẹn àsìkò yìí kọjá bẹ́ẹ̀ Ọlọ́run kó ṣàánú Tinubu àti sọ fún kò gbọ́ràn ọmọ olódò ọdẹ kò gbọ́ nì kò sẹ́ni reason tí Tinubu gbọ́dọ̀ lọ síbẹ̀ but there for the benefit pé òun náà kọ́kọ́ recognize ẹ̀ fún lágbára ni ló ṣe lọ ṣe bàbá mi Nurudeen mo kì í sà so I think I should move swiftly because of the time mo wá kẹ́yìn tẹ́ wà lọ́dọ̀ ti àlùkà náà ní Àfọ̀njá TV mo kì í Àfọ̀njá Nation TV mo kí àwọn Tagége gbogbo wọn ti plan wọ́n gbéra ní Òfìkì mo kí yín dáadáa láti bíbà mo ń kí yín wọ́n fi àwọn kankan ránṣẹ́ sí mi èmi gan mọ̀ pé àwọn ọmọ Òfìkì dúró tán àníṣọ́jú bẹ́ẹ̀ lọ ẹ bá ń kí gbogbo àwọn ọba àwọn baálẹ̀ ń bẹ̀ àwọn gbèríko yẹn àwọn èèyàn ń ṣeré they no dey play mo kí bàbá wa Sulaiman Ọlájùwọ̀n mo kí ń dà ẹ káàbọ̀ sórí ètò ẹni happy birthday wishing you many happy returns of the day long life and prosperity happy birthday age graceful mo kí Muslim Association of Nigeria mo kí gbogbo àwọn man mo kí Asalatu mo kí gbogbo yín mo wá kí gbogbo àwọn leaders tó jẹ́ ti Yorùbá náà ní gbogbo different platforms títí dé ọ̀dọ̀ Ìbà Gani Adams mo wà ní ìpàdé kan tí wọ́n ṣe lánàá àwọn Yorùbá One Voice àwọn náà máa gbọ́ mi mo kí yín o Ìbà sọ̀rọ̀ dáadáa lánàá I listened to everything he said and a lot of questions was thrown at him kí gbogbo akáṣàṣe kí ni ẹ jẹ́ ká jọ tọ̀ sójú kan ká lè tètè get the hell out of Nigeria Ìbà sàn kankan tí mo kọ̀ lè reference ìyá mi Rúkà ayàtọ̀ mọ́ mi mo sáìtì yan Ọlákúnlé mo kí ẹ bẹ̀ ẹ jẹ́ ń ṣe sára àṣẹ́ǹtẹ̀ wà lórí Koiki Oduduwa náà mo kí gbogbo yín níbẹ̀ ọmọ Lùbákà mo kí Samson Adékúnlé ní mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa Professor Adebanji Akintoye ìwọ rò pé àwọn professor kan fún ní ẹlòmíì owó ló fi ń gba tiẹ̀ lọ́wọ́ yìí nísìn
àwọn bàbá Akintoye kàwé fún mi wọ́n kàwé fún mi wọ́n dẹ̀ ká dáadáa mo kíyà mi Ramota Àṣàkẹ́ mo ti rí kọ́mẹ́ǹtì yìí mo ṣe ṣí ibẹ̀ yẹn nísìnyí ẹ má bínú sí mi pé ó pẹ́ díẹ̀ ká tó ṣí kọ́mẹ́ǹtì ibẹ̀ yẹn tó tàbá ti wá kà yẹn tán àwa tẹ̀síwájú àdìtú ọ̀rọ̀ ìyàwó àtọmọ kan bẹ̀ bá ń kí wọn dáadáa Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ ó ní happy birthday to grandpa wọn á kí gbogbo ẹ̀yin tẹ́ ń dúró ti bàbá wa lóyè náà ẹ̀yin bàbá wa Akintoye nílùú Benin Republic àti PA wọn ni o àti bàbá mi alágbàlá ni o mo kí ìròyìn Saheed Balogun ni good morning my brother and I pray for you long life happy Sunday no retreat no surrender àwọn ìgbọ́lá fẹ́ surrender sí Tinubu gan lè ṣe nothing fún wa gbogbo ẹni mo fi sọ kò lè ṣe nothing Buhari dán wò ó dán tán ojú tì so àwa wá rò pé Tinubu kò ní ṣe ju bó ṣe fẹ́ ṣe lọ ó ní I will continue from where Buhari stop òun náà láàrin nísìn Ọlọ́run kó ṣàánú ẹ̀ ó ti sú gbogbo wọn báyìí ọ̀rọ̀ Nàìjíríà yóò wọn mọ̀ but Tinubu things dance to the tune of the IMF àti World Bank Ọ̀túnba Bóyè Máyùngbé wọ́n ní happy birthday professor may your days and years be long your shadow shall never grow ìyá mi ẹ̀gbọ́n mi Olúwaṣeyì Fẹ́mi happy birthday to you sir Mr. Wasiu Tiyamiu so that is on that now I've been able to deliver all your own birthday wishes as you have written it and if I don't mention anybody Eunice Adeleye Moki J.Y. Ani Prophet Adebayo specifically mentioned chief names regarding a Fulani fresh plan towards Okiogun area ẹ̀yin má worry tí ẹ jẹ́ kí wọ́n fẹ́ ṣan tó bá fẹ́ ṣe àwa náà dúró dánwò ló bí ìyọ́kẹrẹ fáwọn Fúlàní tó bá dánwò wá dán tán ṣé kan ni a sì lọ ṣe fún wọn ní gọ̀gàn tí mo fún àgbègbè mi sọ̀rọ̀ kọ́ wá dán ìtókù wò gbogbo tó bá fẹ́ plan ẹ jẹ́ kó máa plan ẹ̀ àwọn onílẹ̀ òfin àwa sílẹ̀ àwọn òní láti máa sọ ohun tá a máa ṣe lórí social media ìtọ́ bá fẹ́ plan ẹ jẹ́ kó plan ẹ̀ bí àwa la nílẹ̀ Yorùbá ni bí a Fúlàní ló nílẹ̀ Yorùbá ni wàá sọ fún wa ẹ jẹ́ kó plan ẹ̀ ẹ má jẹ́ ká máa sọ di àwàdà kẹ́ríkẹ́rì èmi ò ní láti sọ jù èyí tó bá wọn Fúlàní kó plan ẹ jẹ́ kó plan ẹ̀ bí àwọn lọ nílẹ̀ Yorùbá ni ṣèbí nísìnyí wọ́n gbóúnjẹ wá fún wa mo ní a máa kọ́kọ́ blow bridge yẹn dànù bridge jẹ́bà yẹn a máa kọ́kọ́ blow ẹ̀ dànù òun lẹ́ ń gbọ́ lẹ́nu ìyẹn la máa kọ́kọ́ yọ dànù tá bá ti yọ bridge kúrò kékeré ní ìtókù àwọn tó wà nínú ilé àdí pẹ̀lú wọn ó kù díẹ̀ ní dánwò ló bí ìyọkẹrẹ sọ yẹ ká wọnú ètò lọ ṣèbí torí pé àwọn náà náwọn ògbóúnjẹ wá nísìn akúkú jọ fọ́ bridge yẹn kí gbogbo wa jọ wà ní half kí Tinubu máa béèrè lọ́wọ́ pé kí ló dáa ṣe fọ́ bridge káwa máa sọ fún pé ojú ń dùn ẹ́ etí ń dùn ẹ́ ògbọ́n tí à ń sọ bí stage yẹn lẹ́fẹ́ ká kọ́kọ́ move sí ni ẹ jẹ́ kó dán tó bá fi dánwò ẹ̀yin ẹ má bẹ̀rù lóòótọ́ àwọn bàbá wa ní Olúwa wọ́n lè rí nǹkan tọ́lọ̀ fi ránṣẹ́ sí wọn àwọn fẹ́ káwa náà sì ti ṣiṣẹ́ lé lórí ni Ìgbòho wọn ní Fúlàní plan fún ẹ o mo ti gbọ́ o ìgbémi ti gbọ́ nísìn ẹ̀fì tó kù sílẹ̀ ẹ̀rọ pa ń ṣeré ni ṣèbí Yàyà Bello ló bẹ̀ wá àbẹ́rẹ́ dà pé mo ti sọ fún rí Yàyà Bello ló fún aláwọn intelligent kan nígbà yẹn gbogbo recording yẹn ó wà lọ́wọ́ wa Yàyà Bello ló ń bẹ̀ wá ló ń bẹ olóyè àti ní àtolóyè Ìgbòho ẹ jẹ́ kán dánwò ẹ jẹ́ kán ṣe tó bá fẹ́ ṣe gbogbo tó bá fẹ́ plan kan plan ẹ̀yin tẹ́ ń bọ̀ ẹ dìrà dáadáa ẹ dìrà bíi tọkùnrin ẹ dìrà bíi tọkùnrin that's all ayẹyẹ là ń bọ̀ wá ṣe ẹ jẹ́ kán dánwò tó bá fẹ́ plan kan plan wọ́n ṣe ń plan ni bridge yẹn la máa kọ́kọ́ yọ dànù kò lẹ́gbọ́ lẹ́nu kọ́pì ẹ̀kẹ́ sẹ́ndẹ̀ sí Tinubu ní ká fún gbogbo yín bridge yẹn la máa kọ́kọ́ yọ dànù bridge yẹn tó connect wọn yẹn àkọ́kọ́ yọ ẹ̀mí bridge yẹn kúrò olúkálukú wa wà nínú ilé àwọn mélòó gan la wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ Ìgbò àtàwọn tó kù Yẹmí Fátókè mo kí ọ ní happy birthday to our baba so mo ní just 10 minutes after 10 minutes we go into the program mo kí gbogbo alẹ́ nǹkan sí pé àkópalẹ̀mọ́ ìyá wa Christina Olúwọlé ẹni happy birthday o to our loving caring father bẹ́ẹ̀ ni caring father ni at 89 ẹ wo bàbá yẹn bó ṣe sound bí akapọ̀ gbọ́ bàbá lẹ́ẹ̀kan sí fáwọn tó ṣẹ̀ ń wọlé kó tó di pé tó bá ti pé 2 hours lọ́dọ̀ mi lórí screen mi ní bíbá àwa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn òkútù pẹ́ẹ́tẹ́ oyè yín àwọn òkútù pẹ́ẹ́tẹ́ ilé àwọn politician 419 ẹgbẹ́ gbé kámẹ́rà tẹ̀mí náà wọnú broadcast so that kí o má dàbí pé ojú mi ẹ̀ rí face mi níbẹ̀ so ẹ jẹ́ ká gbójú wa wọlé so kémi àti bàbá kájọ lẹ̀ pàdé ṣúgà mo travel lọ́lé ní 2021 torí pé ó láwọn kankan tí mo fẹ́ confam lẹ́nu bàbá gangan pé ṣé bàbá ṣé kò ṣe pé iná ẹ̀ mú wa ṣeré ṣé kò ṣe pé ẹ̀ mú wa ṣeré torí pé àwa máa takú sí
a máa takú ti ẹ mọ̀ káwọn èèyàn ní atakú ti Jésù ẹ̀yin takú ti Jésù èyí takú ti ṣẹ̀ṣe ẹ bá rò pa ń ṣeré ni ìyẹn mo ṣe lọ́lé mo mọ̀ pé olóyè òun confam mo fẹ́ lọ confam lẹ́nu bàbá pé ṣé kò ń ṣe pé ẹ̀yin bàbá kan tẹ máa tún dìde tẹ máa tì wá síwájú ìyẹn làwọn kan ṣe máa ń sọ pé wọ́n ń tì í síwájú ni àwọn wà nínú Amẹ́ríkà ń bẹ̀ wọ̀ sọ̀kalẹ̀ ẹlòmíì látijọ́ ta ti ń ṣe Yorùbá nation kò tí ì lọ́lé láti ti lọ gbélé yẹ̀wò pé kí ló ń ṣẹlẹ̀ nílé jókòó sórí Zoom orí Zoom náà lẹ ti máa gba gbogbo confirmation bí yín ò pè ẹ máa jókòó sórí Zoom pẹ̀lú àwọn oníyẹ̀yẹ́ tó náà ṣe mídíà àwọn ti gba country ṣé country ló ń gbà yín náà ṣé bọ́ ṣe ń gba country nìyẹn bí yín ò pè rárá ẹ mọ̀ tẹ́ ń sọ ẹ jẹ́ àgbọn tí bàbá fi bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa bí ẹ ti mísì voice yẹn tẹ́lẹ̀ ẹ jẹ́ àjọgbọ̀ ìdè. ọjọ́ ẹ̀ní ọjọ́ ẹ̀yẹ yín ni ẹ máa sì wá débi tí ẹrù ò ní bà wá mo sọ pé àbájọba jà bọ́ à ń béèrè ẹ̀tọ́ wa ni ẹ̀tọ́ ta dẹ̀ ń béèrè yẹn ó ti di dandan pé a máa negotiate nínú ẹ̀ bọ́ tí negotiation bá lọ à á fi wèrè tu ìtókù bọ́ ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ ẹ bá kí gbogbo ọmọ Yorùbá wọ́n gbọ́ yín kétékété lórí Koiki Media Live èyí ní 18 ọjọ́ kejì 2024 aago 9:00 àbọ̀ lóru ní London òjò ń rọ̀ díẹ̀díẹ̀ wọ́n gbọ́ yín ṣá ẹgbọ́n sókè torí mo fẹ́ lo 15 minutes pẹ̀lú yín lọ ẹgbọ́n sókè wọn kí n dádì. On this my 89th birthday, mo kí yín fún gbogbo wàhálà tí à ń ṣe pé àwa country wa ẹ má jẹ́ ó sún yín ẹ má jẹ́ ó rẹ̀ yín o. Èmi bàbá yín mo ti dàgbà mi ò lágbára tó bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n kò lè sí ikú mi kò lè rẹ̀ mí o. A máa ṣe títí a máa fi débi èrè nídìí ẹ̀ ni. Lágbára Olódùmarè tó dá wa tó ṣe wá léèyàn láì ní ẹ̀yà pàtàkì láyé yìí. Láìpẹ́ láì jìnnà gan a máa ní kọ́ńtì tara wa o. Àwọn kan sọ pé àwọn kan máa ní pé èèyàn wa ní Tinubu àwa la ní. Èèyàn wa ní àwa la ní. Àwọn náà ló ní wá. Àwọn kan sọ pé pírẹsidẹ́ntì ọdún mẹ́rin àwa ò dúró dọdún mẹ́rin kankan o. Àfẹ́ràn ẹ̀ a dẹ̀ ń gbàdúrà fún gbogbo wàhálà tó kóra ẹ̀ sí à ń gbàdúrà fún kó ṣeé ṣe fún ṣùgbọ́n àwọn afẹ́ kọ́ńtì tiwa báyìí tó bá yá láìpẹ́ a ti sọ fúnra wọn pé ká fún láyè bí sometime káwa gbé request wà ní lọ́wọ́ respectfully pé wo bàbá Abáyọ̀ inú wa dùn sí ẹ o pé àrí èèyàn kan ti di dáhùn àdèpè ní kí wá tó di president Nàìjíríà kó tó di pé Nàìjíríà yìí tó ká ṣùgbọ́n àwa fẹ́ sọ fún ẹ báyìí pé àwa ò lè dúró mọ́ ohun kan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa Nàìjíríà ó kúrú kọjá ojú ẹ̀ a mọ̀ pé a lè débi tí àwọn parents àwọn ìyá àti bàbá àwọn ọmọ Yorùbá wọn ní oúnjẹ fún wọn mọ́ wọ́n á máa fọ wọn sílẹ̀ sílé wọn sá lọ nígbà tí wọ́n mọ̀ pé kò sẹ́ni tó máa tọ́jú ọmọ wọn yẹn. A mọ̀ pé a lè débi kankan tí àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá wọ́n máa para wọn máa commit suicide wọ́n máa sá lọ sétí òkun wọn jọ from the high bridge lọ sínú òkun wọn perish níbẹ̀. A mọ̀ wípé a lè débi tí àwọn èèyàn wa nílé wa dìde ewo ó ti tán o. Ká máa tẹ́lu wọn ká kàn máa rìn lọ. Wípé a máa ní èèyàn sí Benin Republic bí ilẹ̀ Yorùbá náà níbẹ̀. Tí wọ́n dẹ̀ máa bọ̀ àwọn bẹ́ẹ̀ ti ń pọ̀ nílẹ̀ Benin Republic o. The Yorùbá nation is breaking out. A lè dúró mọ́ o. Tẹ́lẹ̀ àwọn ọmọwé tí wọ́n lọ gbogbo yídẹ́ spread káàkiri ayé là ń sọ. But there's a new kind of migration now. There's a new kind of migration. Your own migration spread Yoruba educated elements to all countries of the world. The new migration is different. It is deep down root migration. Farmers who have been driven from their farms and have no means of livelihood
parents that cannot feed their children, traders that can no longer trade, small artisans that can no longer practice their trade. They are all fleeing Yoruba land and the Republic. I repeat, our nation is breaking up. They are for them. So, people, our president. Ó jọ kó fún wa láyè ká jókòó kó ní àwọn tó máa negotiate fún ìjọba Nàìjíríà kan náà yẹn ni tó máa yan ẹ̀yin ọmọ tẹ́ máa lọ bá wọn negotiate tẹ́ máa dìde wá láti bẹ̀ láti wá náwó sókè pé bàbá àti kọ́ńtì wa o káàlù wa kọ́ máa ṣètò lóko o ọlọ́wọ́ á ṣe bẹ́ẹ̀. Níṣẹ́jú kan dádì next week láṣẹ Èdùmàrè. Ọ̀dọ̀ ìpínlẹ̀ kan tí wọ́n wá fẹ́ sọ fún yín ní ògbúdọ̀ gbàgbé. Wọ́n gbọ́ sá. Nígbà tí a bá dé state yẹn tá a jókòó tá a bẹ̀ sí organize country wa, iṣẹ́ náà ṣe bẹ̀rẹ̀ o. Ìpínlẹ̀ agbọ́dọ̀ padà sí bọ́ Ọlọ́run ṣe dá wa bá wa ṣe rí. Àwa Yorùbá yàtọ̀ láyé. Bọ́ Ọlọ́run ṣe dá wa ẹ̀yà wípé ká fẹ́ràn ìran tiwa, ká fẹ́ràn fámìlì wa. Ó má jẹ́ pé tèmi nìkan mọ̀ wá ìyẹn àkúrò. Ìkejì pé àwa sowọ́pọ̀, àwa turn on the engine Ọlọ́run fi sí inú wa pé we are civilization builders. Káwa máa build great civilization tó máa fi ẹ̀yà gbogbo ayé lẹ́nu. Iṣẹ́ yín nìyẹn o, Ọlọ́run á fún yín ṣe o. Ẹ ṣé gan ni dádì. Ní 1 minute sá, ẹ ṣé gan náà ń kí yín gbogbo ọmọ Yorùbá ń kí káàkiri àgbáyé. Ní next week ẹ kàn bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan mo ti gba 6 minutes báyìí mo dẹ̀ fi gbà ju 1 minute kan sí. Next week ní ti òkú ní ti bàbá wa tí a fẹ́ lọ ṣe ti ìyá wa tó kù ìyá Yorùbá ẹ bá mi sọ̀rọ̀ ní just 1 minute dádì. Bẹ́ẹ̀ni Ọlọ́run ló yan nǹkan ẹ̀ tó fún yàn. Màmá Sunday ò mọ̀ wípé òun lè di ìyá gbogbo Yorùbá, ó ti di ìyá gbogbo Yorùbá. Ikú Yorùbá nation lọ́dún yẹn kú. Nítorí náà gbogbo wa a gbọ́dọ̀ yẹ sí púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè kóra tẹ́ ẹ bá lè lọlé ká lọ ṣe kó yẹ wá kó yẹ Sunday jọ yẹn bọ̀ particularly kó yẹ ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe dáadáa o. Ẹ má dẹ̀ jẹ́ kí ẹnìkan kan kó má lẹ́ni tó bá lọ́rọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ tó fẹ́ máa di pé ọmọ àjà ìjà kankan ò nídìí o, nídìí ìjà. Ọjọ́ ẹ̀yẹ àwa yíyẹ ìyá wa kí ni ọjọ́ ìlú àwa kò olùkọ́ Sunday ọmọ ẹ̀ tó jẹ́ ara wa. Ìjọ ìyẹ fún gbogbo Yorùbá lóko lómi ilé lọ́nà. Nǹkan tí a máa ṣe nìyẹn o. Ẹ kú ìmúra o. Ẹ kú ìmúra. Ọlọ́run fún ara ẹ̀ á bá wa múra o. Ọlọ́run á dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú wa o. Olódùmarè á wà pẹ̀lú wa ń bẹ̀. Ní rí ìjà kankan, ní rògbò kankan, ní rí kò sí kò gbákùngbé kankan níbẹ̀. Ẹ máa ṣe o. Ẹ ṣé gan ni sá. Happy Sunday. Ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀ ọdún o. Ẹ ṣé. Mo wà lẹ́yìn yẹn gbọ́ngbọ́n, mo wà ń bẹ̀ náà o. Ẹ ṣé gan ni dádì. Thank you so much. Bye for now. Bàbá wa Professor Adebanji Akintoye àwọn wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ live and direct lórí ètò Koiki Media bringing the world closer to your doorstep. Èyí sì ni ọjọ́ 18th of the 2nd of February ní aago 9:00 àbọ̀ lórí lọ́dọ̀ wa níbí. Well, now let's come back and lánàá à ń treat topic kan ọ̀pọ̀lọpọ̀ ní Koiki àárín nǹkan tó fi wọ̀n wá torí pé ìta ni mo wà. Now I'm indoor. Ẹ̀yin tẹ́ wà ní bíbá I don't know whether we should give you a different screen. So maybe I should bring it to the front. Let's do that. So eliminate the mic so that when you get me you can also see what I'm looking at. So I'm going to first turn the camera off and then I'm going to turn it back on. That's inside the set it. So I'm going to now turn it to my so that is it. So now enter on Instagram. I'm going to do the same thing here. I'm going to turn the camera off and then we will then put you in the front. That's the monitor into so you can then start the program.
can't come. I'm in a program. Closely. What happened? On my phone. I'm in a program. My camera is on. Okay. Later. Now, let us go straight into this program. Ends at exactly just 2 minutes before 12 noon. So we've done 2 hours already, and the next one is now to talk about the crazy country, then put in Nigeria. So I'm going to go straight into it without wasting too much time. So this came out from the Vanguard newspaper yesterday, where it seems now that everybody is divided. I don't know why we are divided. We shouldn't be divided. We should all be in one goal. But as usual, we'll see. There's no way we can do this kind of trying to leave Nigeria. Some will say we shouldn't leave Nigeria. We should remain Nigeria, but we want a restructured Nigeria. We've heard from previously from our leaders, that have said that restructuring is too late. Many of us have watched that video before in the past when Comrade George Akinola said, it is just too late for restructuring Nigeria. We can't restructure Nigeria again. But some still believe that we should go back to the regional government, the government of what we decided in Lancaster House with the British during the, what we called the era of, I don't want it too loud, please. During the time when we negotiated our independence from England. But as we speak right now, my question to every single one of us is, what actually do we need? Do we want a restructured Nigeria? Do we want a regional government? Do we want just the constitution to be destroyed and then we all still remain as one entity? Under the leadership of Professor Adebanji Akintoye, celebrating his 89th birthday today, being the 18th day of the month of February 2024, we do not want to be part of Nigeria anymore. We want a total full control of who we are as against to what was given to us by the British in 1914. We knew that, after so many information that Britain is behind what is known as Nigeria. And maybe some of you don't know that. Let's look at this map. What you're looking right here in this map, let me take down, these other information surrounding it. What you're looking right now is what Britain did around the world. You can see that Nigeria got its own independence in 1960. Every one of this country, then wo yi, gbogbo pátápátá ni Britain colonized. 1776, America got their independence from the same Britain. We've told you how that happened. It was not an easy task. They fought their way out. Britain doesn't want anybody to go. So if you look at Indian partition away from India and Pakistan, 1947, teba wo bi ti wọ́n kọ 1947 sí yẹn, right? Fẹ́yìntì ẹ̀ ń wo ẹjẹ́ ń yọ kíní bàbá wo lọ́wọ́ náà kúrò sóra kí a lè rí nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí dáadáa. Tàbá wo 1947, a rí pé the same thing tí Britain ṣe nígbà yẹn òun ni pé wọ́n ajalè gbà làwọn wọ́n máa ń jalè káàkiri ni. So ẹni tó bá recognize any of the map, òun ṣe gbogbo náà ni mo recognize. But Guyana wà níbẹ̀, Nàìjíríà ṣá ni focus ti wà níbẹ̀. Ẹ rí pé gbogbo ìlú tẹ̀ ń rí òun ni Empire Britain níjọ́ náà lọ́hùn, and it lasted for 200 years. Nigeria as it stand right now is 110 years, and we must end it now. A gbọ́dọ̀ kó tún jẹ́ 111 years. For every time taba ní kí Nigeria kó grow sí, we are literally giving the British Empire to continue. Because àwọn ni wọ́n program Nigeria. Britain no program Nigeria síbi tó wà lẹ́nu. Mo kí ìyàwó Modúpẹ́ Ọlá Bello, ẹ ṣé gan ni mà. Bàbá mi Akíntúndé Ọlárẹ̀wájú, mo kí Tony Ages, mo kí ẹ. Mo kí ìyá mi Elisha Grandma Àjàgbé, mo kí gbogbo ẹni tó kùnà ẹjọ́. Ẹ má yẹ kí a tó fi kíkí yẹn ká tó fi slow down program yẹn. I only have 1 hour to do the next presentation. Really, they were very important. So when we talk about
the dissolution of the union. A fẹ́ jẹ́ Nàìjíríà mọ́ rárá, a fẹ́ ní any establishment. A fẹ́ dá wà bí kò recognize wa as Yoruba people. But àwọn ọmọ Yorùbá kan ní Koiki, we agree with you to some extent. But ìjà tẹ́yìn ń jà yìí, ṣe jẹ́ ká kọ́kọ́ pull out, ká gba regional government padà lọ́wọ́ government. Either it was the government of Buhari that never listened to us, it never happened during Jonathan. Because nígbà Jonathan ni wọ́n ṣe 2014 confab, ó ní tóun bá padà wá lẹ́lẹ́ǹkejì, bí ìgbà tó yẹ pé wọ́n máa ń rò pé àwọn máa padà wá ni, bò kí ló ṣẹlẹ̀? Tinubu náà play game pẹ̀lú wọn, ó lọ gbé ṣé bàbá wá, ó fi ṣé bàbá, ó fi ṣe olórí APC. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Ṣé bàbá ó ní tóun bá débẹ̀, Tinubu náà kọ́ á padà wá ṣe tọ̀dọ̀ tiẹ̀. Nígbà tó ṣe ọdún mẹ́rin tán, olórí burúkú ààrẹ ṣe ló fẹ́ yọ ẹsẹ̀ Tinubu ní orí àga. Tinubu wá ní ọmọ Yorùbá lèmi, Fúlàní nìwọ, èmi mọ bí ṣe, I know what to do, mo mọ tí máa ṣe fún ẹ. Àwa dẹ̀ ti wà níjọ́ àjò máa pariwo Yorùbá nation lọ. Àwọn tó máa ń sọ pé bàbá Akintoye ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu, I always ask the question pé kí ni nǹkan tẹ́ ẹ̀ ń rò lọ́kàn? Ṣé ẹ ní negotiate government ni? Even tí Tinubu ò bá sí níbẹ̀, Peter Obi bá wà níbẹ̀, a gbọ́dọ̀ negotiate. Bàbá Akintoye sọ láàárọ̀ ẹ̀. But ó easy fún yín láti máa gbọ́ ẹ̀yin ò ṣe lọ sí Nàìjíríà nígbà tí àwa lọ sí Nàìjíríà láti lọ bèèrè. Èmi pé ara ń táwa béèrè lọ bàbá Akintoye nìyẹn nígbà táwa lọlé pé ìtorí pé n ta gbé dání àwa kan mọ̀ pé it's not gonna be an easy task. Ẹ rí pé bí àṣà Ọlákúnlé sọ nínú kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ yẹn, bàbá Akintoye mi sọ fún wọn pé a máa jà ní o. Gbogbo ilé ìta ṣe ń jẹ́ ń bára wa fà yìí tẹ́ ń ṣe diplomacy, but èmi ò ní sọ tí bàbá sọ délẹ̀ fún yín. Bó tí wọn náà bá fẹ́ gbọ́ dáadáa lọ sísàlẹ̀ kó lọ gbọ́n tí bàbá máa sọ fún ẹ. Kò ń ṣe pé a jókòó sínú Zoom ẹ fẹ́ kí bàbá Akintoye máa ṣàlàyé gbogbo details nitty-gritty fún yín lórí Zoom tí ẹ pé gbogbo àgbáyé ló ń gbọ́. Irú ibi tẹ́ bá jọ jókòó tẹ́jọ sọ̀rọ̀ ẹ̀ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́jọ sọ. So but ìbéèrè táwọn ọmọ Yorùbá ń béèrè láàárọ̀ yìí nísìnyí pé àwọn kan náà wọn ò fẹ́ Yorùbá nation now. Àwọn fẹ́ restructure Nàìjíríà. Ṣé ìmọ̀ àpòkè ọ̀nà lẹ́yìn fẹ́ fi restructure ẹ̀? Because we are talking about a country tó yẹ pé wọ́n ti sọ́ọ̀kì Nàìjíríà sínú blood, inú ẹ̀jẹ̀ ni Nàìjíríà ló ń mì inú ẹ̀jẹ̀ ni. Ó wá kọ ẹni orí bá yọ òun lọ̀rọ̀ Nàìjíríà. Nínú ẹ̀ ará àwọn tó ti jalè, nínú ẹ̀ ará àwọn tó lówó, nínú ẹ̀ ará àwọn assassin. But it tó jẹ́ the most important ni pé international community, especially àwọn olórí burúkú tó ń pè ní IMF, àwọn ló wà behind the ọ̀rọ̀ Áfíríkà. Àwọn ni wọn ò jẹ́ káfíríkà gbérí olòṣì ni wọn, olórí burúkú ni wọn. Èpè ló yẹ kẹ́ máa fún ṣẹlẹ̀ ìdẹ máa ń sọ pé à ń jà torí Fúlàní. Èmi máa ń wọ́n dà pé ìjẹ́ ní àgbọ́yé nǹkan tá à ń jà fún. Àwọn tó yẹ kẹ́ bá jà gangan lélẹ̀, àwọn eléyìí gangan ló ń darí Nàìjíríà, ló ń darí Áfíríkà. They are known as International Monetary Fund. Olòṣì ni wọn. Kò wá ń ṣàwọn nìkan. Tẹ́ bá ti ń gbọ́ World Bank, anything tẹ́ bá ti ń gbọ́ World Bank, ẹ sá fún wọn. Olórí burúkú ló pọ̀ nù gbogbo wọn. Kí ló dé tí kò gbé jáde? Tẹ́ bá ń gbọ́ World Bank, bọ̀bọ́ yìí ló jẹ́ leader wọn nísìnyí, bọ̀bọ́ bíi Punjabi yìí. Tẹ́ bá ń gbọ́ World Bank, tẹ́ ẹ̀ bá sá fún wọn, olòṣì ni wọn. Ẹ wo picture tó gbé síbẹ̀ nísìnyí. Building a more resilient future, crisis, preparedness and response toolkit. Wọ́n gbé àwọn ọmọ Áfíríkà àbí àwọn ọmọ Asia, wọ́n gbé síwájú péjì wọn. Wọ́n wá sọ wá di ẹni tó jẹ́ pé ìyà ń jẹ wá. But àwa la máa kọ̀ fún wọn. Kò wá ń ṣe kíkọ́ a máa fọ̀rọ̀ sọ nìkan, a máa bọ́ sórí M1, tá a máa gba sí fúnra wa ní bass, so that wá lè mọ̀ pa serious. Àwa ṣèwà tábàtẹ̀ máa wà lábẹ́ IMF àbí World Bank gbogbo kan under our own terms and conditions. Ẹ bá ń dúró fún Amẹ́ríkà ò ní break up Nàìjíríà nítorí pé part of America náà ni World Bank àti IMF. Tó bá wá ń dúró de United Nations, another 419 organization ní America ló ń funded. So if you are one of those hoping pé United Nations tó ń pera wọn ní United Nations, ṣẹ́rí mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ́ ń bá jà o, ọmọ Yorùbá. You are fighting these three gigantic evil monsters. Àwọn ni wọ́n ń control Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ olódò ọdẹ. Gbogbo pé Tinubu gbogbo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, ó ń wá mẹ́sì àwọn both IMF
ó ń lọ́bì burúkú ó fi lọ Amẹ́ríkà ó fẹ́ kí òun àti Joe Biden kọjọ wà lẹ́pa bí ṣúgà ó ń wá gbogbo tí wọ́n lè fún ní access wọnú Amẹ́ríkà ìyẹn ni Tinubu ń ṣe nísìn ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ but the question is how do we eventually exit Nigeria? So àwọn Southwest leaders wọ́n ní wọ́n ti wà divided ó possible because ẹnu wa kò lè kò torí pé kí ni wọ́n bí gbogbo wa sínú ilé kan náà but kí làwọn fẹ́ gangan gbogbo àwọn tẹ́ ń wò yìí àwọn ni governor wa presently I say ṣé mo lè pọ́n wọn lé okay bí a tó dáa fi sìnkú but when I look at it they are not to be reckoned with they are part of the game wọ́n fi wá gbá géèmù ni gbogbo àwọn governor tẹ́ ń rí wọ́n yes wọ́n máa sọ fún yín pé àwọn ń build Nigeria but wọ́n ń build Nigeria on the condition of IMF, World Bank and the United Nations not on the condition of ìtọ́mọ Yorùbá fẹ́ gangan torí number one wọ́n build the 419 country tó ń jẹ́ Nigeria there is nothing called Nigeria. Nigeria was just only amalgamated in 1914 amalgamation in 1914 àti sọ fún yín so many times olórí burúkú kan tó pe rẹ̀ ní Lugard bó kò ń ṣe olórí burúkú Britain ló facilitate Lugard wá sí Nigeria Hong Kong ló wà tẹ́lẹ̀ wọ́n bí sí UK but bàbá àti ìyá ẹ̀ ọmọ UK ni India lọ bí òun fúnra rẹ̀ sí àwọn tí ẹ̀ ń torí ẹ̀ fi para yín ìwọ ọmọ Yorùbá tó ń sọ pé ká shut up tó ń sọ pé àmọ́ tá à ń sọ girlfriend ẹ̀ lélẹ̀ Laura Shaw these are your grandparents onírúurú oúnjẹ oúnkẹ́ àwọn grandparents yín lélẹ̀ Lugard àti Laura Shaw bọ̀ kò wá ń ṣàwọn lọ́ṣiṣẹ́ yẹn they are working on behalf of the British Parliament tó o bá mọ ibi tó ń pè ní British Parliament yẹn fi building yẹn wọ̀nyí. The British Parliament is like this. It is one of the most iconic buildings in the world. Torí pé ó ti dàgbà, ó ti darúgbó, ó ti ṣe jàǹbá káàkiri. Àwọn tó jókòó tó ń rí yìí, lára wọn, wọ́n wà loyal. But púpọ̀ nínú wọn, they careless. Àwa la máa wá sọ fún wọn pé ní our own terms and conditions, a ṣe Nàìjíríà mọ́, but with diplomacy and negotiation, but we must prepare for all worst case scenarios. Because Britain ló ń control the empire tẹ́ ń pè ní Nàìjíríà lẹ́yìn àwọn ni wọ́n dá èṣù yẹn sílẹ̀ tí a fi nífẹ̀ẹ́ ara wa láàrin gbogbo 200 or whatever ethnic groups tó wà nínú Nàìjíríà. The amalgamation was never meant to be and the reason why we are asking for Yoruba nation is to first go back to the roots but àwọn kan ní ẹ lè go back to the roots before ẹ kọ́kọ́ gbọ́dọ̀ padà sí bí a ṣe negotiate ní Lancaster House. Lancaster House yẹn mo ti gbé yín débẹ̀ rí. Lancaster House. Lancaster House. Ẹgbẹ́ parliament ẹgbẹ́ kíní ló wà. Buckingham Palace. Wọ́n jẹ́ kí n wọnú bẹ̀ but mo ṣe broadcast látẹ̀yìn ẹ̀ bó ṣe rí ní níjọ́ náà lọ́hùn. Ibi tó ti ṣe ìpàdé Nàìjíríà tí ìwọ ọmọ Yorùbá tí mò ń bá sọ̀rọ̀ o ní orí ẹ ọkọ kan sétí ẹ bí ọkọ òwú sétí ẹ inú bíbà inú building yìí and I don't know whether they have a video. Welcome to Lancaster House official okay jẹ́ ká wo bíbà so inú ibi tó ti negotiate Nàìjíríà lélẹ́yìí I don't know bí ilé ìwọ̀nú ẹ̀ bí wọ́n ṣò wà nínú ẹ̀ so ẹ jẹ́ ká jọ wo fídíò yìí èmi kọ́ mo ní. This is the Lancaster House. Tó o bá rí rí òun ló ti ń wò yìí. Ibi báyìí ni wọ́n ti negotiate Nàìjíríà. Nídìí audio ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ play ẹ̀ kájọ wò. Tó bá ń sọ pé Nàìjíríà, ibi tí ìpínlẹ̀ Nàìjíríà ti jáde lélẹ̀ tó ń pè ní Lancaster House. Ó sì exist títí di wákàtí. Ó kàn máa ń ṣe open house. Okay, I have to look into that. I would love to visit inside myself. Lancaster House, London. So many of you that are fighting on behalf of Nigeria, you are preventing us from going back to who we are as original. You want us to remain what was created by the British.
torí gbogbo àwọn àwòrán tó fi síbẹ̀ yẹn àwọn tó jà fún wọn níjọ́ náà lọ́hùn. You can see what it is. Mo mọ̀ bí audio yẹn wà okay sound music lásán ni. This is the Lancaster House. Òyìnbó máa ń cherish nǹkan. Ibi tó ti negotiate Nàìjíríà lélẹ́yìí tọmọ Yorùbá fẹ́ parẹ́ fún Nàìjíríà. Kódà wọ́n pọn ní visa kó wá visit ibẹ̀. Èmi kan tí mo lọ níjọ́ ní ọlọ́pàá ò jẹ́ kí n wọlé. Ìta ni mo ti ṣe broadcast torí bó ṣe rí. Mo ń bèèrè lọ́wọ́ ẹni o torí pé tá bá sọ̀rọ̀ tán ẹ máa ní ẹ̀ láìkì Ìgbòho ẹ̀ láìkì bàbá Akíntóyè. A dẹ̀ sọ fún yín pé this is how it all started. Tá bá dẹ̀ lọ wo àwọn àwòrán tí ó ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn nípa Lancaster House yìí, ẹ jẹ́ ká padà sẹ́yìn ká wá fi Nàìjíríà sí a rí pé àwọn àwòrán kan máa jáde. Bàbá Fẹ́mi Awólọ́wọ̀ at the 1958 Constitutional Conference. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ níbí báyìí. In and by the Western region, the future with all its golden promise. Okay, audio ẹ̀ máa clash pẹ̀lú about later anyway, because most of these videos I don't know if it's allowed to be used or not. But I'll just leave it. I'm not going to use it. About that, you're not going to matter. All right, let's just. Lay ahead. Chief Awolowo played a very important role in the various political processes which brought Nigeria to independence. He was a member of the All Nigeria Conference, which met in Ibadan in 1950, when decisions were taken on the final stages of another constitution. Chief Awolowo attended the constitutional conferences for the review of Nigeria's constitution in 1953, 1954, 1957 and 1958. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. Ṣé gbọ́ nǹkan tí bàbá ń sọ bẹ́ẹ̀ yẹn? Decision táwọn ń take níbẹ̀ yẹn ní Lancaster House, which is about tiba wọ train mi sí, kò gbọ́dọ̀ take 40 minutes máa fi débẹ̀. The decision to take yẹn, that decision has been reversed by the criminal element of those that do not want a better future for the Yoruba people. Àwọn tí ó wá jẹ́ leaders wa kọ̀ọ̀kan wá ní ẹ jẹ́ ká padà sí bí bàbá Awólọ́wọ̀ ṣe negotiate ní Lancaster House ní bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yìí. That is where our future was decided. So when those of you tí ẹ gbàgbọ́ yé ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ fún pé ẹ jẹ́ kí gbogbo wa jọ tò sójú kan ẹ ní àmọ́ tá à ń sọ tá a bá tẹ mọ̀ tẹ́lẹ̀ with the knowledge of Baba Akintoye pẹ̀lú àwọn research táwa náà kà àti ibi tó point wá sí tó reference wá sí gbogbo èèyàn dẹ̀ mọ̀ but in tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n mọ̀ pé restructure ò ní wá sí ìmúṣẹ ní kíákíá wọ́n wá ń fìyẹn fẹ́ fi delay gbogbo life wa olè ni wọ́n because tó bá fẹ́ restructure Nàìjíríà kódà bí Tinubu bá fẹ́ restructure Nàìjíríà kò ní di 1 year láti fi restructure. He can make those decisions and within 6 months everybody goes their separate ways. But wọ́n máa fàágùn olè ni wọ́n, they are all bunch of rogues. Rogues ni gbogbo wọn pátá látòkè délẹ̀. Every single one of them are bunch of rogues. Ẹja gbọ́n tí George Akinola sọ ní bíbá. You're watching a live transmission. This is KOIKIMEDIA. 2 hours 20 minutes into the program. We're just about 40 minutes precisely to the end of this section, this Sunday broadcast. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want.
but they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. And it should come to an end. But rather, we are now seeing some of our leaders, so to call, coming back to tell us that Southwest leaders are... Why should we be divided? What is making us to be divided? We don't want to be part of Nigeria. It's as simple as that. But they are telling us that we are divided. But we have been listening to what the late legend, Chief Obafemi Awolowo, as he was speaking towards the 1958 Constitutional Conference in London. Let's go back and watch more on that particular video. With Nigerian leaders are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. It is to this end that my colleagues and I pledge ourselves. The first main task of conference is to resolve those problems which defied solutions in 1957 and to evolve for Nigeria a constitution of which both the British and the Nigerian peoples can be proud. Did you see the difference? Did you see the difference of this legend as against this bunch of rogues calling themselves Southwest leaders? Capture. But we will destroy everything. See, this is not what the legend, the late Obafemi Awolowo, negotiated. Ẹ wá sọ gbogbo wa dolòṣì. Àwa ń pariwo pé wọ́n pa wá, wọ́n ṣe jàǹbá fún wa. Ẹ̀ẹ́dẹ̀ dìde láti sọ pé owó tó ń bẹ lọ́wọ́ yín ká fi ṣe gbogbo tó yẹ ká ṣe. Àwáṣẹ̀ tí wá ń wá, àwáṣẹ̀ ń wá 10 kobo, 20 kobo. Ẹ wá destroy gbogbo economy ilẹ̀ Yorùbá based on your own selfish interest. Pẹ̀lú àwọn Haúsá olùṣọ́ lórí burúkú àwọn Fúlàní Sultan of Sokoto tó ní ṣoríire níbi tó bá wà. One bastard. Àwọn máa wá sórí mídíà, àwọn wá ń sọ̀rọ̀, èèyàn máa lé Yorùbá kan tó máa point finger padà sáwà pé àmì tá à ń sọ. Ẹ̀yin ò gbọ́n tí bàbá Awólọ́wò ó ṣe ń sọ̀rọ̀ níbẹ̀. Ṣé bí bàbá Awólọ́wò ṣe ń sọ̀rọ̀ ní olórí burúkú gbogbo àwọn tẹ̀ ń wò yìí, gbogbo adéfìlà òfò, ọmọ adéfìlà. Tábàtẹ̀ tí èbú àwọn ilé ẹjẹ́ á lọ ṣépè fún lórí burúkú Ọ̀ṣínbàjò kò ní ṣoríire níbikíbi tó bá wà. One bastard. Short man devil. Ṣèbó òun tẹ̀ tún fẹ́ fámílì Awólọ́wò bá ṣe gbọ́. Ìbò fẹ́ wọn níyàwó 8 years tó ṣe nísìn ẹnáwó pàtó sí tó ṣe sílẹ̀ Yorùbá fún yín. Ṣé bíríìjì ló connect láti Rẹ́mọ sílùú Abẹ́òkúta ni? Kí ló ṣe fún yín nílẹ̀ Yorùbá? Ìyẹn olórí burúkú Ọ̀ṣínbàjò tó pe ẹ̀ ní pásítọ̀ òfò tó ní ṣoríire níbi tó bá wà. Tí gbogbo ìlú Rẹ́mọ tó ti jáde lénìí tí ebi ṣì ń pa àwọn èèyàn tí ìyà ń jẹ wọ́n bí ẹ̀mẹ́ tí mò ń pè l'Ọ̀ṣínbàjò torí ẹlòmíì inú yín ẹ̀dá kan mọ̀. Ẹjẹ́ lọ gbójú olórí burúkú ẹ̀wà one bastard òun lélẹ̀ olòṣì òun náà tó fẹ́ wá yọ ẹsẹ̀ ó fẹ́ gé ẹsẹ̀ Tinubu wá ní ọmọ àlè ni wọ́n máa jẹ́ àṣọ ọmọ àlè làwọn méjèèjì torí pé Tinubu ló mú ẹ débẹ̀ ó wá fẹ́ yọ ẹsẹ̀ Tinubu torí pé ó ti gbọ́ sọ̀rọ̀ Fúlàní lẹ́nu òun àti ṣé bàbá ti promise ẹ̀ pé ọ̀hún ló máa fi jẹ president olòṣì. This is the reason why tí mo ṣe ní a gbọ́dọ̀ bọ́ sórí M1 gbogbo ń tán lórí burúkú àwọn eléyìí bá ní we will destroy every goddamn thing kò sẹ́ni tó máa gbádùn ẹ̀ mọ́ a máa destroy ẹ̀ so that kí gbogbo akúkú jọ wà ní square one. Mo kí ẹ bàbá Àlímà káàbọ̀ sórí ètò. How are you my brother? A máa sọ̀rọ̀. Mo máa ń pariwo ní 3 years ago mo ní ẹ má tún jẹ́ ká lọ selection òfò kankan mọ́ torí olóríṣìí olùṣìí gbogbo wọn they are not like the legend of our time. Ẹ wo bí Awólọ́wò ṣe ń sọ̀rọ̀. Ẹ wo bí ó ṣe wà frequent, ẹ wo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ẹ wo ọpọlọ ẹ̀, kẹ wá wo olè, eléyà wá dé fìlà fún bàbá Awólọ́wò, olóṣì olórí burúkú ọmọ àlè lè. One bastard. They are all criminals. Go and ask Ọ̀ṣínbàjò what he did to Ogun State in general. Kàmá ẹ̀ ti sọ Èkìtì, ẹ̀yin Èkìtì ń béèrè pé kí ló ṣe sọ́dọ̀ yìí, kí ó ti ṣe kankan sọ́dọ̀ tiwa. Not even a pipe borne water
to gbé wá sógun state. Not a good road to gbé wá sógun state. And you are expecting this idiot, all this criminal bomb bastard, to come out and defend you and say, Ama Josheni. And this is why I've said that we cannot stop loving Baba Akintoye. At 89 today, he is still standing on the same message of hope like what Baba Awolowo wanted. Àwọn olòṣìtò gbogbo ti gbàgbé, they are all criminals, bunch of criminals. They've literally forgotten about Awolowo. He's dead, he's gone. They just use his name and his cap and his glasses to deceive millions of Yoruba people. Àwọn ọmọ Yorùbá táwa tí wọ́n ń bá sọ̀rọ̀ ṣẹlẹ̀ àwọn ló ń attack ṣá. Màmá máa wọ́n dà kò ṣe gbádùn. Ó dọjọ́ iwájú. Ìwé mi yẹn àjọ kọ́ ni. Bomb bastard. Ẹ wo bí Awólọ́wọ̀ ṣe ń sọ̀rọ̀. Ṣé ẹ lè compare Awólọ́wọ̀ pẹ̀lú ṣé vision tí Awólọ́wọ̀ ní ṣé Ọ̀ṣínbàjò ni? Because Ọ̀ṣínbàjò wanted to be the president as well. He wanted to deceive Tinubu. Ṣẹ́rẹ́ ìtẹ̀wà nílé. You can see why I boil all the time when I come on the program. Because àwa ti rí gbogbo àwọn kìíní pé converted. We should not even be talking about restructuring because olóṣì British, our British Empire, they are the most evil because they knew that they were not going to give up a full autonomy of our territory. They were negotiating with the North in 1957, 1958. You're a bomb bastard if you still say you want Nigeria to be that point. Let's save ourselves now before it is too late. Let's come out of the shackles of the bondage of the British Empire that locked us in the contraction called Nigeria today so that we can be free for the rest of our life. Just as how can a British passport holder can travel around the world and me cannot travel around the world with the same passport with more resources than Britain? Bomb bastard. A British passport holder will leave this morning to travel to anywhere. I cannot do the same thing with a fucking Nigerian passport and travel the same way. We will come back. Try nonsense. 2 years ago. I'm attacking this time around. The people of Yoruba land must be free from the shackles of the bondage of the Western power. We will now negotiate whether we want to stay with them on our own. It is not the solution, but it is a temporary. If you have the money, check out of Nigeria. That is your own problem, not mine. You will live with me here for the next 24 years. If you're lucky, you will get your papers. If you marry a British citizen, it does not guarantee you a straightforward papers. How can they tell me, a country that was colonized by the same Britain, to now tell me to go back and learn English? That is a fraud. Go and start English course again. Go and do English test before we give you a British passport. You can see why some of you, you will suffer before we leave Nigeria. Gbogbo crying lórí social media, ebi ń pa wá, ebi ò gbọdọ̀ pa anybody. What we should be preparing now is to say to our governors, we have had enough of the messed up country called Nigeria. All we should ask for now, a total dissolution of Nigeria with a proper roadmap. Asking for Yoruba nation separation is not a war. Arole Mokembe, governors. One power, one drape, one shaker for economy. Everybody is now crying. People are coming out nakedness. Everybody is shouting in Yoruba land. And the Yoruba has the resources to be able to build a better world. Bomb bastard. I will not sit here in UK. I will be returning back at that particular time. Coordinator, I will not be sitting here to be shouting. I will be in the forefront to deceive you. Then and deceive. You will see me there that time. You shit. They are deceiving us. You sit down abroad, you are deceiving us. Bomb bastard. They cannot go back home because you don't have the balls like me. If you have the balls, when Igboho call us, let us all assemble back on the Yoruba territory and move a peaceful rally to anywhere. When that time comes. Koiki, you are deceiving us. Bomb bastard.
Eni maku maku, eni mayi mayi. We are coming back home again. This time around, it would not be as the 2 years ago when you try nonsense with us. Baba Awolowo was speaking. You can see how eloquent he was. You can see the message of hope that you cannot put Hausa people and Igbo people. We don't speak the same language. Igbo people will deceive us. Hausa will deceive us. We will deceive them. Let us go our separate way. They refuse. Let's go back and listen to Awolowo again. This was 1958. Compare this with Olori Buruko Osibajo. For 8 years, 28,000 Yoruba people died. Why Osibajo was the vice president of the shithole country, and some bastard Yoruba people will come out and say I should keep quiet. They're bomb bastard. Let's listen again to Awolowo for the next 3 minutes. Even if they have to remove this video, at least we can enjoy it. And I'll copy this video now and I'll put it in my archive. Bomb bastard. Let's go back again and listen. I have to mute my mic. The second is to get Her Majesty's government to agree to April 2nd, 1960 as the target date for Nigeria's independence. Independence for Nigeria in 1960 is imperative. But independence for Nigeria as a corporate entity is not enough. The peoples of Nigeria... Did you hear that? Independent for Nigeria as a corporate entity. So I don't even understand how we got to this messed up situation. Let's look at the word corporate entity. Let's go in dictionary. Baba Awolowo, thank you so much. We love you so much, and we will continue to remember you. Ó jẹ́ kí èrè Baba Awolowo wà níwájú number 10 Downing Street. Ibẹ̀ ló yẹ kó gbé sí. But they knew that Awolowo was a genius. They knew his firepower. Yet they deceived us by using all kind of lies and created a fake entity. Let's go look at what is the meaning of entity. Let's go and look at the dictionary meaning of the word entity. Entity. E-N-T-I-T-Y. Echo November Tango, Indian Tango, Yankee. Entity. A thing with a distinct and independent existence. So when we now add corporate entity, let's add corporate to it. So corporate. Corporate entity. Corporate entity. Some of you, you will learn. You will learn the hard way. In a such context, a corporate entity means any business organization. Nigeria is a British corporate entity. I did not even say that. Baba Awolowo said that in 1958. And Oloshi Yoruba man will be telling me, shut up, you don't know what you're talking about. You think I'm like your father that doesn't have the balls. Some of you don't want to die. Most of you are even dying anyway. You can't eat proper meal anymore. You are dying on the street. A woman just fall over the street. Watch out in a Yoruba land that has everything. In a such context, corporate entity means any business organization. Nigeria is a business organization. Can't you listen to me, idiot? All over the place. I'm a PhD, master's holder. We are working in a corporate bank in America, in US. Shut up, Koiki. You are still working as a corporate entity for the Western power. Come past that. In such context, a corporate entity means any business organization, whether incorporated or uncorporated. We must stop the incorporated and the uncorporated of whoever is part of the including partnership. All these are countries. I told you already before. 38 countries are buying crude oil from Nigeria. They are part of the partnership to Nigeria, Oloshi. Let me show you that again. OEC Nigeria. 2021, we sold about $41 billion US worth of crude oil. Nobody can enjoy the money from that sales. Oloshi, Yoruba people are still telling me to keep quiet. One bastard all over the place. Rather than every one of us to shout and say we are tired though. We are tired though. Let us leave. Some of them are still saying, I am the one deceiving them because of the money of the social media. Yami Konkweni.
Bomb pastor all over the place. My name is OLAYOMI Koiki. Most often you will learn on this platform. I will wake that spirit, we will wake everybody's spirit back again. We will wake it back again. Gbogbo spirit yẹn. Gbogbo spirit wa tó ti lock, tí wọ́n fẹ́ jẹ́ kó ṣoríire. We will wake everybody's spirit. Everybody's spirit will fight in whatever means. I am using my own media to fight it as I can do right now. Look at it now. This is an historical data. You can see the sales of the crude oil of Nigeria in 2021, a total value of $41 billion US. Multiply that by the exchange rate as at the time. I can tell you that none of these $41 billion returned back to Nigeria. It was all hanging around the world in different banks, in different countries, and you are telling us to keep quiet. Keep quiet. These are the countries that are partnership. We told you that Nigeria is a corporate entity. Some of you didn't agree. Baba Ulawo just said the same thing just now. Maybe we should rewind that bit and you can listen to it again. How can we be operating in a corporate entity and you say you are somebody? Shut up. We are independent, Olushi. Who gave you independence? When did you get independent? No African country has got a full independence as I speak to you today. That is why Belgium is apologizing back to the Congo. Go and see the current war. They are killing innocent people in Congo as I speak to us today. We know that because even Putin told us that America is the sponsor of terrorism. All around the world, they will bring their CIA and create. They kill Lumumba. Nobody knows who's Lumumba. Lumumba was killed. Patrick Lumumba, African leader killed by shell. Ken Saro-Wiwa was killed. We say that again. The Guardian newspaper. Shell pays out $15.5 million over Saro-Wiwa killing. You're a bomb bastard. Shell. This was an article in 2009. How many of us remember Ken Saro-Wiwa? Ken Saro-Wiwa was fighting because the crude oil, 10G, ATP, Bagbobo, fishery line, nobody can go to the fish anymore. Abacha decided to hang Ken Saro-Wiwa. He died. Some of you will also die with Nigeria if you don't allow us to all go our separate ways. You will be part of those that will die. Because we are the ones saying the truth. If you're waiting for your shit old governors, you will then die along with them. It was not just Ken Saro-Wiwa that died. There were many people like that have died in different ramifications. African leaders killed by the West. Let's look at it. List of assassination in Africa. Maybe we should go through it a little bit. December 24, 1942, Franco Dallan, former head of the government of Vincent France and the High Commissioner of France in Africa. March 4, 1957, Lambi Bendi, Algerian nationalist and the FLL leader, hanged by the French army officer under Paul Uraresi. His death was initially passed off as a suicide. Did you understand that? They make it look like it's a suicide, but they knew that he was assassinated. But idiot, we thought that people that are Yoruba people, they say we're well educated, they are not educated though. Their education is inside the fish bowl. Idiot all over the place. March 23rd, 1957. Labi Tabisi, a nationalist, just like I am a nationalist, they will be attempting all that, but if anybody is making such an attempt to assassinate people like us, you will die before we die. That should be mine. I will not do that song. You think I will hold on to the Bible alone? No, we will hold on to our own tradition to protect our own inner spiritual being, because I don't trust anybody. Nobody apart from my wife and my children and my mom. Let's go further. Labi Tabisi is a nationalist and the president of the Association of the Algerian Muslim Ulama, thrown from a building by a French army officer
under Paul Urasi. At the time of his death, it was passed as a suicide. They make it look like he died as a suicide. June 21st, 1957, Maurice Uden, PLD Neo and PC militant. No other details about how he died. March 15, 1962, 2 years after the fraudulent organization of Nigeria, Molan Perona is a writer. No other details was given. July 8, 1976, just few years before I was born, Abdusalam Abelkali was assassinated. Okay, these ones were assassinated. These ones I've just mentioned with no details, they are assassinated. Okay, but the one that is coming with extra note. This one was stabbed in the crowd in Algeria Street while wearing a full clerical attire. The assassin had a history of psychiatric problem, but was suspected by some to have been religiously motivated. February 3rd, 1987, Mustafa Boyali, Islamic fundamentalist, ambushed by the Algerian security services. June 29, 1992, Mohammed Bofa, chairman of the High Council of the State. I hope they will put Ebola here as well, because he was assassinated by the Obasanjo and the rest of them. Lambrick was shot at Annaba. June 2, 1993, when Abiola was contesting for election, there was some killing going on. A guy known as Tahat Joe is a journalist, a poet, an author, who was killed by the armed Islamic group, just like they wanted to kill Igboho, the Fulani terrorists. It is not today that they've been trying to attempt to kill people. And it will not stop if we don't stop them now. August 21st, 1993, Kasiba Maba, a former prime minister of Algeria, was also assassinated. March 10, 1994, Al-Abekada, a playwright, killed by 2 members of the Islamic Front of Armed Jihad. Did you hear that? All these Islamic jihadists, they are trying the same thing with us, but we will not give in for them. We will not be scared of them. So we will have to just go and reproof ourselves, build our inner spirit, talk to our spiritual, our own tradition, and go out and fight them like real men, not men that sit down and say, my wife is cooking amala for me. I'll just close the door when I heard that Igboho was going to Ikaka. Real men do not just come out and be talking. When the time comes, real men will be in the forefront. August 1st, 1996, Perry Lucien, Catholic bishop, was also assassinated. Mokialaja, Busirat, Showumi, happy birthday to our father as we continue to appreciate Professor Adebanji Akintoye as he celebrates his 89th birthday today. Also, we'll be heading to Igboho town this week. If you still want to support, my account details is there, the one scrolling. You can't miss it. Or you go to my website, KOIKIMEDIA.com, and you can also help to fund some of us that are traveling there. So these are all different countries. So let's see what it comes up with Nigeria. Different countries. Look at it. We'll find time to do a program around it because I'm running out of time and I still have to touch the Southwest as well. So Liberia, let me see if anything comes up from Nigeria. Shithole country. Nigeria, Igboho there. January 15, 1996, Abubakar Tafawa Balewa killed during the 1966 Nigerian coup d'etat. January 15, 1966, Ahmadu Bello, Premier of the Northern, killed during the 1966 coup d'etat. Samuel Akintola, the Premier of the Western Nigeria, killed during the 1966 Nigerian coup d'etat. January 15, Festus Okoti Ebo, Finance Minister, killed during the 1966 Nigerian coup d'etat. Kunle Fajui, Military Governor of the Western Region, killed during the 1966 Nigerian counter coup led by Theophilus Danjuma. July 21st, 29, 1966, Johnson Aguiyi-Ironsi, head of state of Nigeria, killed during the Nigeria 1966 counter coup. February 13, 1976, Murtala Mohammed, head of state of Nigeria, killed in an attempt coup led by Buka Suka Dinkan. October 19, 1986, Delegiwa journalist was bombed, later bombed by Babangida. I don't know what they're trying to look for. Babangida killed Delegiwa with a letter bomb. In 1986, June 4, 1996, Kudirat Abiola, a pro-democracy activist, was killed by Abacha with also that Olushi that called himself, what is his name? All these people that were working for Abacha there. December 23rd, 2001, Bola Ige was killed by Obasanjo. Everybody knows that. But Emile saw idiot all over the place. October 16, 2011, Mobu Butumbu, Borno State legislator suspected to have been killed by Boko Haram. I don't know why they've not updated this one. How can they leave it to 2016?
when we have seen our king just been killed by Fulani terrorists a few days or few months or few weeks ago. Anyway, we leave that because of my time. I'm very, very pressed with time now. I only have 15 minutes to end this program. So let's quickly touch on this again as we about to end this program this morning. So bring back my screen and then we talk about this and then we move on. I won't be able to take any more calls until another program again. I am OLAYOMI Koiki, popularly known as KOIKIMEDIA, the self-determination campaigner under the leadership of Prof Adebanji Akintoye, under the leadership of Chief Sunday Igboho, under the YSDM, Ilano, and so many other groups that are already all loyal, not the ones that are still saying we want Yoruba nation, they are doing their own thing. So Southwest leaders divided over Yoruba nation restructuring. We should interrogate what is beneficial at Perry. On restructuring we stand at Bekoya. We prefer restructuring. Council of Yoruba Elders. Restructuring or Yoruba nation urgently require the Yoruba Forum. We read this yesterday. I'm not going to go through everything. It's just that some of them want restructuring, whilst one of us wants Yoruba nation. The question is, in if you see the comment section. So that is on that as I now come out of the full screen and I return back to my normal screen where we will then start winding down this particular edition of the Sunday broadcast. The week ahead is going to be fantastic. The week ahead is very, very detailed. And nobody should be scared of anything than the fact that nothing is going to happen to us. We will exit Nigeria. It will be through diplomacy, negotiation, or it will be through M1. That's both. Bola Tinubu cannot stop us from asking for our rights. It might delay it because the West doesn't want Nigeria to break anytime soon. But they know that it's going to finally break up. Spiritually, Nigeria is gone. Physically, the Southwest politicians and the criminals, Yorubas that doesn't want the true country are the one holding it back. From your elite, you see them, they're enjoying life, they're careless. Most of them are now mourning about the condition of Nigeria. Who cares? We have told you that Nigeria was never going to work. I don't want to play the whole of Awolowo video because of copyright, because I believe that might be owned by BBC. So on that note, Moki Guguale Konsipe, I hope you've enjoyed the presentation. Put your comment in there. I will pick the comment along the line later. But as I leave us again, I leave us with Eledumare, Moki Guguwa Patapata, as we celebrate the leader of the Yoruba self-determination, Moki Babawa Agbaje Wasiu, Moki Grandma, Moki Yawa, Moki Babawa, Moki Mode, Moki Guguini, Gugu 119 local government without leaving anybody behind. You can always send me a message through my website, www.KOIKIMEDIA. The youth website, I'll be talking about that maybe tomorrow. If I have the time, I'll probably bring Omeyo to come and talk to us as well on it. But this week is a very, very busy week because the focus is on the burial that is coming up in Igboho town. And my role is to make sure that we continue to tell people that there's nothing to be scared of. Come down to Igboho town. Let us have a great time together. Let's have good time. We should not be scared of nothing. Fulani máa ṣe this, Fulani máa ṣe that. Àwọn nǹkan tá a fi ṣe fún wọn, ní tó bá wọn ní kó ṣe. But the time comes, we will show them who we are as true Yoruba sons and daughters. Nobody should tell you otherwise. Nigeria expired long time ago. Nobody will be able to fix Nigeria. It is unfixable. The British government knows that, but the UK is currently in recession and they're doing everything to keep one Nigeria. Jonathan said, keeping one Nigeria is not in the interest of anybody. So on that note, I say, Odabo, Kashifono, Yoruba nations, no going back. No going back means no going back. We will not negotiate and we will not compromise. So some of you think that we are going to compromise, we are going to, you're wasting your time. You're dealing with the wrong set of people, okay? So we can't compromise. There's nothing to compromise about it. Yes, we don't have the country yet, but we are making all effort to educate and enlighten as many of our people and tell them that the Nigeria of today is a I think I'll be doing that full program, incorporated entity, corporate entity rather. So business center in Nigeria. So it doesn't matter, you're crying today, you're shouting today, Ebin Bawa, la la la, lo lo lo. It is because some people don't want Nigeria to break. Morino. Bye for now. Enjoy the rest of the Sunday. Remember to pray for us.
Remember to stand with us, comment, give us feedback, also criticize us. I love that as well. It's part of what makes me strong. And on that note, Mukia Tobilomo, easy Mukia. If I didn't mention your name, Emma Pichitinurara, it might just be a mistake and we didn't cite it on time. But remember, you can also slide the video and make sure you reference that this is copyright to Koiki Media, because I cannot be doing a video and then I'm coming back to be told I've copied somebody's video. It doesn't add up. So please, when you use my video, make sure you reference that this is copyrighted to Koiki Media, and I won't have any problem with you. If otherwise, whatever comes back to your page, there's not much I can do to that. Because more they share video. Cut it there. I'm almost finished. Okay, you want Tom Tom? Okay, go. All right, Tom Tom. So so we would not be doing videos, and somebody will say, "Well, copy video, and it's my own personal video." If I go Yami, I know you've been very busy. You have comfort Ologunja. But by the time you program, you know the time if £1, $1, we go a long way. We need funding to operate as media. We keep saying it. Anytime we are so grateful. Your contribution is going a long way. Do not hold back. Remember that this is an independent media that is doing its own little thing to liberate ourselves. When we get to where we are going, we will all do. Mama Retinho, yeah, Baba Mikendi we are running out of time. Like I said, we need to buy certain things before we move to Igboho town. The rest we can buy there. I need to share the final shopping for my team, Lady Sola, and then by Tuesday, Wednesday, they'll be in Igboho town. When they get to Igboho town, live coverage will start coming out from my Koiki Media team, from where things are going to be happening, and we can be monitoring that from here until we arrive as well. That's your phone. Bye for now.